What about these people wey they stop? They go stop, they no go walk. They say they get time. Now just say this is the time when they will go now. No. Now just give Sunday them time. Sunday don't work. Thank God say na party front today. You see? Mo ma kí n káàbọ̀ sínú oṣù tuntun o mo ṣe ń kí n káàbọ̀ náà mo tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní èmi àtàyà náà ní ẹ̀yin olólùfẹ́ wa n ta fẹ́ fi wọlé lónìí nínú oṣù tuntun December wọ́n ti ẹ̀jẹ̀ òde 2025 tó ń ṣèlérí fáwọn èèyàn wọ́n kàn ń bẹ́ pure water lọ ni ẹ ti mọ̀ rí àwọn fọ́nrán lọ́pọ̀lọpọ̀ narrative story làwọn èèyàn ti fi sí àwọn kan ní àwọn kan fẹ́ gbówó lówó lé pure water ni àwọn kan wọ́n fẹ́ fìyà jà wọ́n ni wọ́n fẹ́ káwọn rómi mu mọ́ àwọn kan ti ẹ̀gbẹ́ kan inú estate náà wà wọ́n ní wọ́n fẹ́ kí àwọn rí omi rà wọ́n fẹ́ gbówó lè mọ ní irọ́ ní gbogbo ẹ̀ oṣù mẹ́sàn-án kẹ́yìn torí ẹ̀ la ṣe fi àwòrán ti iléèwé ìròyìn kan ní Germany tán gbé àwa náà gbé ṣùgbọ́n kó tí ìpòsù mẹ́sàn-án táwa gbé tíjọba Èkó fi léde wípé àwọn fẹ́ báànù gbogbo omi tó wà nú ọ̀rá nú nylon àwọn fẹ́ máa lo one plastic kìíní kan kìíní wọ́n ṣàṣòfin rádaràdà báyìí wọ́n láwọn sáfẹ́ báànú ẹ̀ wọ́n ní bóyá torí ìlera wọ́n ní torí nǹkan ṣùgbọ́n lọ́rọ̀ kan báwọn ọmọ wọn ṣe tú tààrẹ o bá tiẹ̀ wá ṣe ń gbọ́ bí fọ́nrán yìí ṣe ń fò káàkiri wọ́n níjọba Èkó gan ti sọ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀ wọ́n dọ́dọ̀ NAFDAC ọ́fíìsì àwọn NAFDAC àwọn NAFDAC náà láwọn ò mọ̀ ń pa ẹ̀ ta ló wá rán àwọn àbẹ̀sùgbẹ̀gbà yìí àbí kí la pè wọ́n tá ń rán àwọn ará bíi ìsìgbòrò tán mú ọ̀bẹ kiri tán fi ń gún pure water sáà ní gún yàn gan pẹ̀lú gbogbo bá ṣe ń ṣe tó wá jẹ́ wípé pure water náà ń gún kiri wọ́n ti kìlọ̀ fún yín náà wọ́n ti láwọn ó bẹ àwọn ọmọ bẹ pure water yín ṣùgbọ́n àmọ́ pé bọ́n ṣe gbèrè in kéèsì tó bá ń ṣe yín kàyéfì gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń rí àwọn fọ́nrán yìí tẹ́ ti ń gbọ́ oríṣiríṣi story tí ń fò kiri àwa ní orí ọ̀fẹ́ láti sọ fún yín wípé Èkó ló láwọn ó bá àánú ẹ̀ wọ́n ní Nigerian Lagos ban use of styrofoam single use plastic wọ́n láwọn ó bá àánú ẹ̀ tẹ́ ẹ bá rí ẹ rí pé 9 months ago ní ilé ìwé ìròyìn Germany náà ti gbé 9 months ago kẹ́ ẹ bá lè tètè mọ̀ báyìí o bóyá kẹ́ẹ̀rì mọ́ sí omi ńlé ni bóyá kànga lẹ́sì rè mọ́ pọn omi tí ò tí ì sí lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ bóyá investor wọ́n sì ti wọlé dé tó fẹ́ wá dákin ní omi ńlẹ̀ ẹ rí wípé wọ́n gbé tuntun jáde ẹ mọ̀ rí àwọn new plastic nísìn tán gbé jáde gidigidi ni ìbẹ̀lẹ̀ ti mà sí rí àwọn náà ó sì ẹ̀dá rẹ̀ wọ́n tà débi wípé ni mo sọ bẹ́ẹ̀ ẹ kó àfojúlọ́nà ni ẹ tí ìfojúbà ẹ kó àmójúlọ́nà wọ́n ti ṣe síbi kan ní ìsìn náà ti ba owó ilé ìjẹ́ tán wọ́n wà kó new product wọn jáde ni mo sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ńlá bọ̀ nítorí wípé àmọ̀ntà àmọ̀ wọn mọ́ rì ṣùgbọ́n wọ́n ní tibitire ládálẹ́ ayé o bó ṣe wà lákọ ló wà lábò eléyìí náà àṣẹ ráwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi náà irọ́ náà ń ṣe sínú inú ọ̀rá wíjìwíjì tàǹwíjì oríṣiríṣi lẹ́mọ̀ rí inú ọ̀rá ìmí ò ní NAFDAC number ìmí ní irọ́ ní NAFDAC number rẹ̀ bẹ́ẹ̀ bá gbá sórí kinní báyìí yóò fẹ́ẹ̀kì ní ó gbé jáde fẹ́ẹ̀kì ní ó gbé jáde lọ́rọ̀ kan àwọn kan tó ti wọ gbèsè nù o bó ṣe máa ṣe nù tán bá ti fẹ́ ṣe nǹkan bó ṣe lé náà wò wọ́n wò ni wọ́n ní pèsè ìmí ìfáwọn èèyàn àwọn kan tó ti wọ gbèsè nù o àwọn kan tó ti dáràn báyìí owó gbọ́múlé láńtà owó kíná wọn pè náà lọ́n ṣàánú wa ìjọba yín oríṣiríṣi ẹrù náà sáà ń gbé wọ́n gbé kan sórí yín wọ́n gbé kan léjìká yín wọ́n gbé kan sẹ́yìn yín. ọ̀rọ̀ ẹjẹ́ akó bẹ̀gà rẹ̀ ẹjẹ́ àgbẹ̀dẹ lọ wọ́n ní bàbá ń lẹ ẹ̀dẹ̀ ká wọ́n bẹ̀dẹ̀ jẹ́ wá ń jọ bí ẹni pé gómìnà Ọ̀ṣun òun ò ti ẹ̀rán kankan nísìnyí o ìlú rẹ̀ ló rántí wo títì bó ṣe lọ gbalaja títì gbalaja lọ ọ̀nà Èkó eléyìí ju ọ̀nà Èkó lọ wọ́n tún ṣe iná sí i. gómìnà Ọ̀ṣun wọn lòun ló ṣe eléyìí o gómìnà oníjòmù ni ó tún jó débi iná eléyìí dá o mú láìkí n tó fi jó dá lára bí bẹ́ẹ̀ náà la gbọ́ láìpẹ́ ìwọ́n ni wọ́n gbé ibùdókọ̀ bàálù òfurufú wọ́n gbé kúrò níbì kan
wọ́n wá gbé wá sọ́dọ̀ àwọn lọ́sùnbẹ̀ náà ni mo ní Adeleke jẹ́wọ́ ọmọ kọ́nu ó yà ń ṣe nǹkan sí ìlú rẹ̀ pé àsìkò tóun wà yìí òun ó ṣe nǹkan sí ìlú òun kò jọ àwọn kan tán ìrántí ilé abẹ́wà rí nǹkan oyè wa kan ará awó kó tó dẹ́dẹ́ báyìí o torí Yorùbá ló ní oyè tó kan ará awó àwọn míì mọ́ ní oyè tó kan ará àwò méjèèjì náà ló súnmẹ́dẹ́ wọ́n ní bọ̀ wá kanra ẹ̀dẹ́ wá ń jọ bí ẹni pé oyè fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ó jọ̀ǹpù awó jọ̀ǹpù ìwò ló bá gbẹdẹ lọ́ntì ẹ̀ ẹ̀ wò títì bó ṣe nà fẹ́lẹ́fẹ́lẹ́ bí ìgbà tán bá tẹ búrẹ́dì gbígbóná tán ṣẹ̀ ṣe tán tẹ̀ mọ́ àkàrà tó wá rí fẹ́lẹ́fẹ́lẹ́ ó dá ìyẹn ara ẹ̀dẹ́ àní abayín yọ nínú wọn náà ń dún ayọ̀ wọn kú wọ́n ń ṣàdúrà ní atẹ́gùn yẹn ó jẹ́ káríwó pọ̀ sùn ẹjẹ́ agbó wọn sókè ká gbọ́ díẹ̀. ṣé London ló wà ní àbí Amẹ́ríkà. ẹ gbọ́ ẹ máa wálé o ẹ máa béèrè ọ̀nà ẹ máa béèrè lẹ́yìn ẹ máa wálé o lókè tó kú ẹ ti ń dùn o. òun náà lẹ́gbọ́n yẹn wọ́n ní ẹ máa wálé o wọ́n ní gbogbo ẹ̀yin ará diaspora kẹ́ ẹ mọ̀ béèrè pé ibo ń lé yín wà sán ti shift ilé yín kúrò ládùúgbò tó wà tẹ́lẹ̀ ní pé torí wọ́n ní gbogbo nǹkan ti yàtọ̀ ó ti ń dùn o èmi náà dẹ́dẹ̀ rí àárẹ̀sẹ̀ palẹ̀ dẹ̀ bí n bá ti ń lọ òwú báyìí ẹ̀dẹ̀ ní kò sọ́nà tó dá ń bẹ̀ ń gbà náà ó mọ̀ ga o. àmọ́ tí kò lẹ́dẹ̀ ibi tá a tún wà yìí níbi tí mọ́tò tó ń gbépo kan ti dànù o la bá tún rí ọlọ́pàá ara mi ìrírí lọ́lọ́pàá náà ń bá wọn gbọ́n epo ọlọ́pàá Nàìjíríà lẹ́rí yẹn o ṣé ti rí wọn náà bá wọn gbọ́n epo ọlọ́pàá tó yẹ kó ta okùn yìí káàbẹ̀hùn kó dólẹ̀mí àwọn èèyàn wọ́n rè kó garawa wá ni wọ́n rè kó rọ́bà wá ni tó jẹ́ wípé náà wọ́n ń gbọ́n epo lọ mo wá wò pé àwọn tó yẹ kán gbófinró gan-an wá ń rú òfin ní orílẹ̀-èdè Nàìjíríà ọmọ aráàlú ń ṣe tiẹ̀ ọlọ́pàá náà ń ṣe tiẹ̀ wọ́n wá ń sáré kó wípé pápápá wọn mọ̀ pé èèyàn kan ń rìkọ́dù àwọn Nàìjíríà nu for you. ẹ jẹ́ sáré dọ́dọ̀ àbúrò Fáyọ̀ṣe jàre. President Tinubu, you na don do us 419 since they opened the refinery petrol no gree comot again. So that means that day wey dem throw picture wey dem say they are loading now na ofege kai authorities stealing pass yahoo yeah authority how you na go say something is ready and you are loading now and since that day you na don lock gate shey na go to lock gate when he open him one once he said you are open for business how come fuel no come out since 5 days now trailer no enter again the ones wey dey inside they don stop dey stuck inside who is deceiving who Port Harcourt refinery na lie una dey lie o this NNPC chairman we will protest for your office o we are tired of this your games and lies after 7th lie now you come tell us they are loading now show us trucks 4 trucks since that 4 trucks nothing move again. President Tinubu talk to this man o we are tired o nígbà fún o give us our refinery give us open now. báyọ̀ Yorùbá ló sọ wọ́n ní tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní o àbòkí ó ní ẹ̀mọ́pọ̀ ńlá àbòkí mọ́ ọmọbìnrin Haúsá yìí ó sọ̀rọ̀ òkè o ó ní kí ló dé sẹ́yìn nìkan lọ́lọ́run dáyé fún ni ẹ̀yin Yorùbá ẹ̀yin Yíbò ó ní sẹ́yìn nìkan ni kí ló dé tẹ̀ ń pa àwọn lábòkí sẹ́sẹ̀ ní àbòkí ni kí ni ìtumọ̀ àbòkí gan. You guys should also relax. Any small thing, yeah, aboki. So now only wanna be human being. No be God create all of us. So now only wanna be human being. So if person no be Igbo, Yoruba, or Nupe, or any other language or tribe, that person no be human being. Any small thing, you go say aboki relax. Kí ló dé? Gbogbo yín ti ya wèrè. Àwọn olóṣì. bàbá ńlá kú bàbá rẹ̀ ya wèrè ọmọ àlè burúkú ẹsẹ̀ rí ẹ lè mọ̀ rò pé kí ló dé tí mo ṣe lo fọ́nrán ọmọbìnrin ibi tí mo fẹ́ mú jáde ń tèmi fẹ́ mú jáde ń bẹ̀ gangan ni pé ṣé ẹgbẹ́ bí tó ti sọ Yorùbá so sọ clearly àbí kí n tún replay ẹ tún bá ń replay bí tó ti sọ Yorùbá hàn kẹ́ ẹ̀ wò bóyá ó sọ bí àbòkí ni àbò sọ ó dán mọ́rán. Kí ló dé? Gbogbo yín ti ya wèrè. Àwọn olóṣì. ṣé Yorùbá tó sọ ń bẹ̀ ń sójọ́ tàbókí sójọ́ ti Fúlàní ìkìlọ̀ mo wá fi ṣe o bí ò bá múra báyìí ẹ lè mọ̀ pé àbòkí ni o bí ò bá múra báyìí ó kàn yẹ pé mú rẹ̀ tó gùn lẹ́ẹ̀sì mọ̀
ó ti gbọ́ Yorùbá gan o, ó sọ déédéé, ó sọ dáadáa ni, ó sọ tààràtààrà ni. Báwọn ìran òun ti ya wèrè, àwọn olóṣì, kí ló dé? Ó sì sọ bá náà, ó sì clear. Ó mọ̀ pé àwọn tó gbá Hausa nù wa náà wà o, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àmúlùmọ́lá yìí, pẹ̀lú gbogbo wàhálà tá à ń pariwo lọ́tún lósì wípé àwọn ará bíi ti darapọ̀ mọ́ wa, tí sì ṣe pé bóyá àti dádúró ti wà lọ́tọ̀ tó jẹ́ pé àyèmọ́ ìpọlọ́kà náà ní àdá kan mọ̀ sí kan àdá Yorùbá mọ̀ sí, wọ́n tún claim right Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá ń join army nílẹ̀ Yorùbá. Ó dára fọ́nrán táwọn fi káde abala lérèfé ńlẹ̀ lónìí ká tó wọnú àkójọpọ̀ ìròyìn lọ, ká tó rè bá ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. Òun náà ni ti fọ́nrán Àtíkù tí ọjọ́ bí o tá a sì gbọ́ wípé ó invite Peter Obi pé kó wá bóun sí wọ́n sì jọ lọ jẹun, wọ́n ṣe fàájì, ààyè sókè kẹ́ gbọ́ díẹ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn kan ti ń sọ wípé ìyẹn àwọn ẹgbẹ́ òṣèlú PDP kan ti ń sọ wípé àwọn èèyàn ti Àtíkù wọ́n ní kàn ọmọ Nàìjíríà mọ́ retí something is cooking. Whatever is cooking, gbogbo ẹ̀ náà ti kúùkì dà orí tébù yìí tán fẹ́ jẹ́ ń tiwọn bọ́n ṣe ń jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ Nàìjíríà náà nù. Gbogbo ń tán kó bẹ́ẹ̀ kò tọ́ sí wọn. Àwọn ọmọ Nàìjíríà ló ní oúnjẹ àwọn ọmọ Nàìjíríà náà ń jẹ. Ẹ̀tọ́ wọn náà fi ń sara rin dín. Ẹ jẹ́ á kúrò lórí eléyìí jàre. Which way Nigeria? Which way to go? I love my fatherland before. Ṣùgbọ́n now I love Yoruba nation. We want to go. Which way Nigeria? They are heading to confusion breakable. Láti 1985 ni ẹni tó kọrin yìí ló ti kọ́. Ó ńlá fi ṣe assignment lónìí náà ni mo ní kí n fi wọlé sórí ètò nínú oṣù tuntun. Oṣù kejìlá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, abẹ́rẹ́ rí nǹkan. Ọlọ́run dúró tì wá láti bẹ̀rẹ̀ ọdún títí di wákàtí ọwọ̀ ìṣẹ́gẹ́ ààrùn fáyọ̀ bí ò sọ pé ẹjẹ́ adúpẹ́ ká fi gbogbo ògo fún Ọlọ́run. Èmi náà wá sí fìlà ìbà cowboy mi. Mo wá ní ká fi láàrin ìṣẹ́jú péréte kan ká fi dúpẹ́ ẹjẹ́ adá gbogbo ògo padà fún Ọlọ́run. Oṣù kìíní, oṣù kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, ìkẹwàá, ìkọkànlá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tiẹ̀ jẹ́ wípé gbogbo ń táwọn wálé mọ́ ti tẹ̀ wá lọ́wọ́, ṣùgbọ́n bá a bá ń fi ayọ̀ kún yóò tẹ̀ wá lọ́wọ́. Adúpẹ́ pé òkun ìwọ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ náà ni mo tún wá ń fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìròyìn ọlọ́mọ lé yìí, ìpàdé ọlọ́mọ ìlú. Ìpàdé ìròyìn ọlọ́mọ lé la fi bẹ̀rẹ̀, ó dìpàdé ọlọ́mọ ìlú mọ́ wa lọ́wọ́. Wá rí bó ṣe ń dùn mọ̀ràn. Mo dúpẹ́ o tí ìrìn àjò tí ò fi sú wa, tí ò rẹ̀ wá, tá à ń darapọ̀ lójoojúmọ́, Ọlọ́run sì ń wáyé fún wa. A tún wá dúpẹ́ bá fi parí oṣù yìí ní ìsìn tá a fi wọnú ọdún tuntun 2025. A dúpẹ́, a dedicate programu fún gbogbo program tá a ti ṣe. A dúpẹ́ lọ́wọ́ lọ bóyá live show láfi ṣe àti ìmọ̀, ṣùgbọ́n ká sì mọ́ bàbọ̀nà eré ìje ń lọ lọ́wọ́. Torí ẹ̀ ni mo ṣe wá ń fi àsìkò yìí kí káàbọ̀ sínú oṣù tuntun. Láti last month láti ríra ẹ̀mí ìsì àyà ni ẹ̀mí ìsèmí àtàyà láti last month kò dáa o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àná náà ní last month tó kógojá tó kóra rẹ̀ lọ. Àsìkò ti wọnú oṣù tuntun. Adúpẹ́ pé òkun ọpẹ́ ní fọ́lọ́run. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi. N ò ní wáyé tí o láti Ọlọ́run Èdùmàrè ẹjẹ́ ń gẹ̀rẹ́sì fìlà yìí bíi ilé alájà méjì ilé olókè méje. Orin tá a fi wọlé orin ìtànà ẹjẹ́ àkọ́kọ́ sọ ánsà àwọn èèyàn gbà lọ rẹpẹtẹ. Wọ́n ní bàbá wa Rolling Dollars, Fatai Rolling Dollars, wọ́n láwọn náà kọ orin tá a fi ṣàṣàìmẹ́ǹtì sí àmúrelé wa lánàá. Ìyẹn tó kọ wípé wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Ṣùgbọ́n lẹ́yìn tí a tún ti jù lónìí 1985 lolórin ti ń sọ wípé which way
1986 87 ẹ bá ń kà how many years ago ó ti wọ 39 years láti 1985 lolórin ti ń sọ wípé which way Nigeria which way wà ǹjẹ́ wọ́n ti kó gan lójú ọ̀nà báyìí pẹ̀lú ìrìn àjò tán ń bábọ̀ látijọ́ which way ń bá wà lójú ọ̀nà ni wọ́n béèrè which way àbí bọ́ọ̀ bá ti dé ìkóríta kan tí òye ó ní which way ìkóríta kan náà dé lọ́jọ́ náà pé àwọn ti gbòmìnira láti 1960 ẹ wá wo 1985 àwọn ò tí ìjà náà àwọn ò mọbi táwọn ń lọ ọ̀nà wo ni kàn gbà láti 1985 ǹjọ́ náà ò ti wá dàrú báyìí ní sátán ọ̀nà ti dàrú mọ́ lójú la ṣe ń sọ torí ẹ̀ ìròyìn tòní ó kún fọ́fọ́ bẹ́ẹ̀ náà ló ní í ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà oníkálukú sáà ń sọ̀rọ̀ òkè ààrẹ yín lọ France wọ́n padà dé kí náà tán mú bọ̀ ń bẹ̀ bàbá káàbọ̀ ọmọkùnlé gbogbo ẹ̀ lájọsí àpéjọrò rẹ̀ o bẹ́ẹ̀ náà látún yàbàrà sí ọ̀dọ̀ àwọn Biafra àwọn náà sì ń ṣe declaration wọn lọ ó dùn mọ̀ràn à ń wò báyìí mo ní àwọn rí eléyìí ọlọ́run fún wọn ṣe ọlọ́run mọ̀ ṣe o léléyìí o tẹ́ gan níyè ẹ jẹ́ agbóríyìn fún wọn ẹ jẹ́ ká ṣe sàdánkátà fún wọn ní gbogbo bí wọ́n ṣe rìnrìn àjò yẹn ó dá in fact ó ju orílẹ̀-èdè míì tí ń ṣe independence lọ àbẹ́yẹ̀ rántí bí Nàìjíríà ṣe ṣe independence tí wọ́n rí bó ṣe rí ẹ̀wọ̀n ilé ìbò ṣèlú mọ̀ràn wọ́n tó déédéé wọ́n tó dáadáa in fact kò sẹ́ni tó lè sọ pé kì í ṣe orílẹ̀-èdè abẹ́ẹ̀ rí ni à ń kẹ́kọ̀ọ́ àwa náà ń kẹ́kọ̀ọ́ látara àwọn àwa ò gbéyàn kan sọ̀tá o òjò ni wá a ò bẹ́ẹ̀ nìkan sọ̀tá o ẹni ejírí lè jí pa o lórí ọ̀rọ̀ Biafra o àbọ̀mọ Ìgbò ṣe gbọ̀ngbọ̀n títí kankan bọ́n bá nífẹ̀ẹ́ wa kò ṣe ń táwa ń sọ oyè wa yéké pé oníkálukú ló ní ìwé rẹ̀ ló ní pọ́lísì rẹ̀ níta náà sì ń sọ oyé wáyé pé wọ́n ń dá ṣe tí wọ́n ní ìsìn kò sáàlò àmúlùmọ́lá kankan ń bẹ̀ kò sáàmúlùmọ́lá ń bẹ̀ àwa náà wíṣì wọn wẹ̀ àgbàdúrà fún wọn torí òmìnira ni kò sì sí ẹni tó máa rí òmìnira tí atẹ́gùn òmìnira máa fẹ́ sí tí ò ní mọ̀ pé atẹ́gùn òmìnira lélẹ̀ ẹ̀ ń bá ti wà ní àhámọ́ bó bá tọ̀ nǹkan kan wò láti inú òmìnira yóò mọ̀ pé inú òmìnira lélẹ̀ ti ń bọ̀ bàbá wa rí àwọn èèyàn wa míì tán náà ń wá òmìnira tán sì ọ̀pọ̀lọpọ̀ wọn ló sọ̀rọ̀ àbùkù sí Yorùbá Nation nígbà tí Yorùbá Nation gbé lẹ́tà lọ sí kìnìún à ń rí wọn lórí ẹ̀rọ ayélujára ṣébi tó yẹ kán gbé lọ nìyẹn wọ́n ṣe sí ògan wọ́n sọ̀rọ̀ àwọn ń ṣe tiwọn báyìí o ẹ lọ wo iṣẹ́ tí ọ̀gá mi Koiki Media ṣe lórí ọ̀rọ̀ Biafra ẹ rò pọ̀ ọmọ Ìgbò ni bó ṣe gbé ọ̀rọ̀ Biafra sórí ó nu o àwọn kan tán ti bú rí lábẹ́ comment section rẹ̀ wọ́n tún wá ń padà áyìn pé àwọn ò mọ̀ pé báyìí ni wọ́n ròyìn wọ́n ní nǹkan kan ṣe àwọn ò mọ̀ pé èèyàn gidi ni bọ́mọ Ìgbò ṣe rí nu o ṣùgbọ́n inú mi dùn pé Yorùbá ìbáyàn ṣe kínní ṣùgbọ́n ń tà wá o a fẹ́ bọ́n ṣe látọ̀ kan nìmi fẹ́ bọ́n ṣe látọ̀ lèmi ń tèmi mo sì rò pé àwọn èèyàn mi lórí ìkànnì yìí náà ọ̀rọ̀ mi yé wọn a fẹ́ bá wọn ṣe látọ̀ kan àbá wọn jà àwọn náà mọ tó ń lé wọn ọmọ Ìgbò wọn fẹ̀mí wa láàtàn o ṣùgbọ́n àwa ò ní foróyaró a sì ní fi hatred ṣe ìfẹ́ a ní fi hatred san hatred fún wọn ṣùgbọ́n ìrìn àjò ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé Kẹ́hìndé àti Táyé gan-an tọ́jọ́ gbanú ìyá kan náà wà nígbà tán délé ayé wọ́n rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n fẹ́ yàwó kan náà wọ́n ṣiṣẹ́ kan náà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ṣùgbọ́n àwọn onígbà wọn ń gbọ̀wọ́ ọjọ́ táwọn náà bá ṣe tiwa táwọn bá ti rí wọn táwọn náà gbé wa ń gbọ̀wọ́ báyìí bí Koiki Media ṣe gbé wọn Àṣàkẹ́ TV náà gbé wọn èmi náà gbé díẹ̀ ń bẹ nínú ròyìn ó dìjọ́ táwọn ọmọ Ìgbò yẹn náà bá mọ̀ wípé àwọn ò bọ́n já o gbogbo àrùn kàntàn ní sí àwọn baba ńlá baba wa àwa gan-an à ń ṣàpèjúwe rẹ̀ fáwọn baba wa pé wọ́n ṣe dáadáa ṣùgbọ́n kàn rè bí àwọn baba wọn náà mẹ́ẹ̀ lóríṣiríṣi ọ̀nà ṣùgbọ́n abáwọn jó torí nǹkan òmìnira ni ẹ̀ ń bá ti ń wá òmìnira tó sì rí nǹkan òmìnira tí ń ṣẹlẹ̀ aláyọ̀ là ń bá yọ ìtiwa náà ó dé láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dá o láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tún wá bá wa ṣètò ní o lórí àti gbọ́ tí ìròyìn lérè fèé ojú fèrèsé táwọn ti yọjú síta nù wo bí ṣe ń lọ ń ta òun náà ní ìròyìn lérè fèé eléyìí gangan ní ẹnu ilẹ̀kùn tá a mọ́ bá wọlé ilẹ̀kùn àgànràndì
ohun tí wà lélẹ̀ òun náà ni àkórí ìròyìn àmọ́ ọ̀nà ń bẹ̀ níkọ̀ọ̀kan èjèèjì kẹ́ ẹ lè mọ àdírẹ́sì ibi tá à ń lọ gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ́ ibà gbé wọn débẹ̀ èmi náà ni ibà kanjú abẹ́ǹkó ibà sísọ lójú eégún èmi náà ni ibà létéńté o ibà sáná wọlé èmi kan náà n ò tí ì yorúkọ padà ní ibà ròyìn yín ibà kéde fún gbogbo Yorùbá nìsan káfàtà èmi náà ní ibà rìn gínigíní rìn gánigàní tíkúmi àtìkúyù rìn gínigíní rìn gánigàní ẹ̀wọ̀n wà mọ̀ fi àwọn ìròyìn tòní wọ́n mọ̀ fi tíkú yìí èmi náà ní ibà ọkọ̀ arúgbó ibà kanjú abẹ́ǹkó ibà sòdodo ibà sòótọ́ ibà apanilẹ́rìn torí ayọ̀ làwa fi ń pọ̀ tiẹ̀ ọ̀nà instrument kan tọ́lọ́ ń fà wá níbí inú ó sì ń jẹ́ àríyàtọ̀ torí kò jẹ́ kí ìbànújẹ́ kó mọ lé wa o àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ dá àkọ́kọ́ nù àkọ́rí ìròyìn tá àyà kó dálẹ̀ lórí àwọn tábìlì mi òun náà lámọ̀ ti gbọ́ o tí wọ́n sọ lórí ti ọ̀rọ̀ ẹlẹ́kùnjẹkùn wọ́n ní àwọn ẹgbẹ́ kan ti jáde o àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó wá láti ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta ẹkùn ìṣèjọba Nàìjíríà bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ mẹ́ta ni Yorùbá Ìgbò Haúsá ògbélé tán lọ ń pín pòlítíkálì nípìn ìkúpín yẹn wọ́n ń tara wọn ni wọ́n ní ara àwọn abẹnugan wọn àwọn ẹgbẹ́ tó rinlẹ̀ ń bẹ alákọ̀ọ́kọ́ tilẹ̀ Yorùbá Afenifere tilẹ̀ Haúsá ACF àwọn Arẹwà tilẹ̀ Ìgbò àwọn Ọ̀nàzìè kankan wọ́n ní wọ́n ti wá parípọ̀ báyìí wọ́n ti wá dorúkọ kan wọ́n ní wọ́n wá ń béèrè fún orúkọ tuntun fún Nàìjíríà lẹ́rù bá bà mí pé èsì ò sáwọn ará bíi ṣé kò yé wọn ni àwọn ò sì gbé èèyàn kankan sọ̀tá o torí èèyàn kan kọ lẹ́tà gbọ̀nàgbọ̀nà kan sí mi ó ní Ọ̀gbẹ́ni Bobby ó ní nínú gbogbo àwọn Yorùbá nation ó ní wọn nìkan ni mo máa ń wo sánẹ̀ rẹ mo ní kí ló dé ṣé ń bọ́n yòókù dá ní ó ní rárá ó ní kì í ṣe pé ń bọ́n yòókù dá ó ní ṣùgbọ́n bọ́n ṣe máa ń ṣe sí àwọn ọmọ Yorùbá yòókù àwa Yorùbá náà gbogbo wa ó ní bọ́n ṣe máa ń pòjẹ́tì mo ní bóun náà ṣe ń project ẹ ṣàlàyé ẹ àbẹ èèyàn kankan sọ̀tà à ń wé èèyàn kúnra ni ọ̀rẹ́ là ń wá kọ̀rẹ́ ó ní wọ́n máa ń sọ bí ẹni wípé gbogbo àwọn Yorùbá tí ò bá ti ṣe Yorùbá nation pé ọmọ àlè ni wọ́n kìnìkan kìnìkan wọ́n máa ń ṣépè mú ní irọ́ bó ṣe ká oníkálukú lára sí ni àwọn Yorùbá pọ̀ àwa Yorùbá tí ò ṣe Yorùbá nation pọ̀ tí sì ṣe pé bóyá wọn nífẹ̀ẹ́ Yorùbá wọ́n wà ibi ẹ̀wá náà ti fìgbà kan ń wo Yorùbá nation lọ́ọ̀kan ṣùgbọ́n ìyẹn ò sọ pé a nífẹ̀ẹ́ Yorùbá ọmọ Yorùbá tí ò bá ṣe Yorùbá nation kò dífá pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá ibi tí ìgbàgbọ́ yàtọ̀ ni ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ìwọ ń lọ rìdíìmù èmi ń lọ sí anes Jésù kan náà là ń wá lọ bẹ́ẹ̀ akànjẹ́ a gbọ́dọ̀ fi iye wọn wípé ìtànsán òmìnira ẹlòmíì ń wá òmìnira nínú Nàìjíríà pé kí Nàìjíríà rí bó ṣe wà yẹn náà ṣùgbọ́n kí nǹkan ṣẹnu rí ó ti tẹ́ àwọn lọ́rùn àwọn ò rí kíní kankan nínú pé àwọn Fúlàní àwa tó yẹ rẹ̀ sì ti yé àwa láàmú fi sùúrù láàmú fi gbé wọn débẹ̀ á sì jẹ́ kán mọ́ rí torí ẹ̀ ni mo ṣe máa ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn kíní inú ìròyìn iṣẹ́ táwa gbà rí ẹ mọ̀jà da iṣẹ́ pọ̀ mọ́ṣẹ́ iṣẹ́ tá a gbà náà ni pé ká fi òye yé àwọn èèyàn kì í kàn ṣe pákàn àwọn èèyàn wá sì ń gbìyànjú ṣùgbọ́n ṣe rí mo wá ṣàlàyé fún bàbá wa ẹ̀ mo ní ṣe rí àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ sí ní àwọn tó tẹnu bá Yorùbá nation pé ọmọ àlèníyàn ọmọ Yorùbá nation ọmọ Yorùbá tó ń ta ẹnu àbùkù bá ìran Yorùbá míì tó ń wá òmìnira sáà lè ní ká lè pè lọ́mọ àlè ni ọ̀nà wa ni àwòtọ́ ni o mo nílò tó ọ̀rọ̀ yẹn nìyẹn mọ́ tẹnu àbùkù bá tí ò bá yí ọ n tó mú Yorùbá nation tí ò fi wá mọ́ bú àwọn kì í ṣe pé Yorùbá nation bú àwọn ọmọ kì í ṣe pé Yorùbá nation bú àwọn Yorùbá tí ò darapọ̀ mọ́ Yorùbá nation rárá wọ́ta kó pé táìmù ìkọ́ni ká máa wọ́takọ́ta nígbà tá a jọmọ ìyá kan náà wọn bàbá kan náà ń ṣèdè kan náà àwa ń bì kan náà torí pé ìwà ṣe Yorùbá nation àwọn àmọ́ ní ìkànnì àmọ́lẹ̀ irọ́ ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ jù á lọ kò tí bóyá táìmù ní ká sì pé ẹ mọ̀ jẹ́ ò léètì jù òmìnira ẹjẹ́ àjọ ṣepọ̀ ẹ mọ̀ fojú pé àwọn kan ní í ṣe ẹ mọ̀ fi wò ara tí kó bá wà rè epo tàwọn Yíbò òótọ́ díẹ̀díẹ̀ náà wà láàrin wọn àwọn gan jẹra wọn lẹ́sẹ̀ wọ́n ní fásán àwọn kan ò fọwọ́ sí gbogbo tó ń ṣe ṣùgbọ́n ẹjọ́ èmi ń bẹ̀bẹ̀ ni
gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì ẹ mọ̀ ní èèyàn kan torí Sunday Igboho ẹlòmíì olóhùn ò ní dá sí, torí bàbá Akíntóyè ẹlòmíì lóhùn ò ní dá sí, nítorí Bobby ẹlòmíì ní ọ̀gbẹ́ni Bobby yẹn mi ò tiẹ̀ láìkí bí ṣe ń sọ̀rọ̀. ẹ mọ̀ wò bẹ́ẹ̀, ẹ jẹ́ àwo ti ràn wá ebi gbogbo alájọ fọwọ́ sí áńtẹ́ẹ̀mù àwọn olóṣèlú tá a rò pé bóyá kíní gan áńtẹ́ẹ̀mù inú àkórí ìròyìn lámọ̀ wa à ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn wọ́n sàláwọn fẹ́ orúkọ tuntun àwọn ẹgbẹ́ kan sọ Nàìjíríà lórúkọ tuntun wọn wò pé so yóò yí àwọn ará bíi ní ará bíi tọrọ àtúnṣe kòkó nú eléyìí lónìí o inú mi dùn sí àyà yóò dáa fún ohun òní wọ́ọ̀tì àyà ṣiṣẹ́ ribiribi ń bì ó dá orúkọ tán wá fẹ́ sọ àjẹkẹ́ mọ̀ United Region of Guinea kan àjẹkẹ́ mọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì nínú ìròyìn kan tá a mú wá fún yín ní ọkọ̀ omi kan tó rì ní ìpínlẹ̀ Niger tó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ tán ni wọ́n sì ń wá èèyàn update la fẹ́ mú wá fún yín lónìí o wọ́n ní wọ́n ti rí òkú èèyàn tó lé ní 54 náà ti rí báyìí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn kan náà wọ́n ti ẹ̀ ní àwọn èèyàn náà lé ní 20 ṣùgbọ́n wọ́n ní àwọn sì ń wá àwọn èèyàn tó lé ní 100 nítorí àwọn tó wà ní ọkọ̀ ojú omi yẹn wọ́n lé ní 200 ọjọ́ ọjà ló bọ́ sí ìgbà téèyàn bá ń lọ bọ̀ tó ń kérò lọ sọ́jà tó ń kérò bọ̀ mo ní wọ́n sì wọ life jacket èèyàn kan tó sojú rẹ̀ tó wà lára àwọn tó dóòlà ẹ̀mí àwọn èèyàn ó bá wa sọ̀rọ̀ báwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lójú kámẹ́rà á mú wá fún yín àjọ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ó dùn mí gan pé ẹ̀mí èèyàn rèé náà fi ń ta káàdì ìjọba ò tí ẹ̀ sí wọ́n mọ̀ wọ́n bá wọn kẹ́dùn nìkan náà ní avoidable ikú nípa àwọn èèyàn Nàìjíríà kí ló wà ní life jacket ẹ á gbé yín débẹ̀ ó ṣe ńlá ní gan ṣùgbọ́n àṣàmúròyìn ẹ̀ wá fún yín torí gbà mí mọ́ fẹ́ yọ ìròyìn àyálẹ̀ pé ìròyìn eléyìí ó tún ti le ju àyá mú kó bẹ àyá ní ẹ̀fílẹ̀ ìròyìn ni ó dá wọn nínú àkórí ìròyìn mi náà á tún gbé yín dé èrè kùsù kan láàrin omi náà nílé kò ń bẹ̀ wọn láwọn alágbára yín ló wà ń bẹ̀ tẹ́ ẹ bá rí àwọn páìtọ̀ tán rí ìràlẹ̀ ibẹ̀ Pásítọ̀ Adébóyè wọn náà wà nù wọn ìgbé mọ́tò débẹ̀ nínú kó o gbé ẹlikọ́pítà tàbí kó o wọkọ̀ ojú omi débẹ̀ èkó ń bẹ̀ náà ló wá àmọ́ wá fún yín ayọ̀ sọ fún yín tó rà ní copyright ẹ̀ ṣùgbọ́n ó ṣe kókó ká fi hàn yín ó wá ṣe é ṣe kó jẹ́ pé inú ìròyìn sáwọlé láti lò ṣùgbọ́n àṣà lò bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà látún ti gbọ́ náà àkórí ìròyìn míì náà lámọ̀ tún ti ń gbọ́ o wọ́n ní àwọn agbẹnusọ ààrẹ Tinubu ló ń kó bá ìjọba ààrẹ Tinubu àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀ lórí Báyọ̀ Ọ̀nànúgà Bùhálà tó kúrò lẹ́yìn Àtíkù tó join tíìmù ààrẹ Tinubu èmi ló kàn bẹ́ẹ̀ náà ni Ọ̀gbẹ́ni Sunday Dáre àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ń ṣàgbẹnusọnù wọ́n náà ń forí gbárí wọ́n ní wọ́n ń kó bára wọn àwọn ọmọ Nàìjíríà wá sọ wípé kì í ṣẹ̀bi wọn ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n lẹ́bi wọn ni wọ́n ní béèyàn ó bá tajà ó kọ́kọ́ wo ohun tó ń ta kí láàrẹ Tinubu ń tà gan débi wípé àwọn tí ẹ mọ̀ pé àwọn agbẹnusọ dàbí àwọn publicist ni àwọn olùtà bíi marketer ó ti ẹ̀dá language bíi marketer ṣé wọ́n lè gbé iṣẹ́ marketing ìjọba èmi ló kàn fẹ́yìn náà bó lẹ́sẹ̀ market ẹ̀ táwọn èèyàn ó rà wọ́n bá market ẹ̀ dọ̀dọ̀ yín kò sí bẹ́ẹ̀ nú èèyàn ṣe lè dùn tó kán market ìjọba èmi ló kàn dọ̀dọ̀ yín ṣé ẹ̀ẹ́bọ̀n rà ń bẹ́ ẹ kówó ilé ẹ wá ń blame Báyọ̀ Ọ̀nànúgà ẹni ẹlẹ́ni àgbẹ̀ ilé rẹ̀ àmọ̀ràn wọn wá fún yín nínú àkójọpọ̀ ìròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà la tún ti gbọ́ tí wọ́n sọ wípé àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá yarí pátápátá fún deputy senator ìyẹn deputy senate president Barau Jibrin orúkọ yẹn gan ó jorúkọ Barau Bansa wọ́n náà yarí fún un wípé kí ló dé rán àwọn agbẹnusọ àwọn tó jẹ́ sínétọ̀ àwọn sí ilé ìgbìmọ̀ asòfin láti rèé gbẹnusọ fáwọn láti dúró onídùúró àwọn ni wọ́n ìwọ̀ wá ń rèé na ama àbí gavu náà ń pè òun rèé nà mọ́lẹ̀ wípé those who say yes àwọn sì rí lójú kámẹ́rà wípé àwọn tó sọ no pọ̀ ju àwọn tó sọ yes lọ lórí ọ̀rọ̀ bíìlì owó orí tí ààrẹ Tinubu tó fẹ́ tìbò àwọn lọ́rùn àwọn láwọn ò fẹ́ ṣe dandan ni àwọn sì ti gbàgbé wípé inú ìjọba ẹlẹ́kùnjẹkùn àwọn èèyàn ti lè sọ bẹ́ẹ̀ àti pé federalism náà fààyè gbà á tó bá jẹ́ true federalism ni ó fààyè gbà á wọ́n ṣe ń ṣe ní USA nù àbí
n tó wà obtainable ní kílókọ ẹ̀ ní Maryland ó lè má wà obtainable bẹ́ẹ̀ bá máa fi dé Indianapolis. Ó yàtọ̀ síra wọn, òfin wọn yàtọ̀, àwọn nǹkan kọ̀ọ̀kan ló pa wọ́n pọ̀ ní federal wọn. Ó dáa gbé débẹ̀ lónìí o, kò ní dọ̀la kí ló dé tí àwọn yúùtù ilẹ̀ Haúsá láláwọn ó lẹ̀ Jubril lóko tí ò bá sọ́ra rẹ̀ pé kí ló dé tó ń gbọ́ àwọn sẹ́nẹ́tọ̀ àwọn lẹ́nu ẹ̀sìn gbọ́n dàgbé ń dúmẹ̀ wà lára àwọn tó dìde fún ilẹ̀ Haúsá páwọn ò fẹ́ váàtì pé kí náà ń produce lọ́dọ̀ àwọn èyí wọn bá wọn nǹkan tó tún kó lọ ọbẹ̀ bí nǹkan ògùrọ̀ nǹkan mímu nǹkan bíà wọn láwọn ò fẹ́ bíà láwọn ilẹ̀ Haúsá ibólẹ́ tí wàá fẹ́ mọ́ yọ váàtì lórí àwọn oúnjẹ àwọn àgbẹ̀ náà ní kò dùbà náà lọ ẹ̀rù wa ń bà wọ́n. Ó dá agbẹ̀rẹ̀ rẹ̀ lónìí kò ní dọ́là ọ̀bẹ́ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ o tí wọ́n sọ wípé àwọn fẹ́ jábọ̀ ìrìn àjò ààrẹ Tinubu fún ọmọ ní èwo ń tèmi pẹ̀lú àbọ̀ ta ní retí àbọ̀ lọ́dọ̀ gbogbo wa la mọ̀ pé lẹ́yìn ìrìn àjò náà owó yíyá ni ó tẹ̀lé bí wọ́n tún ti lọ bá World Bank tó tún fẹ́ ya $500 million mi ṣé wọ́n tún ti fẹ́ ya wọ́n ní rárá wọ́n ní ká tiẹ̀ gbọ́ lẹ́nu mínísítà fún foreign affairs náà yẹn jágà mo ní kó sàmọ́ wàá sọ jágà yàgà ń bí orí kó kọ rẹ̀ kó mọ́ rẹ̀ ìdọ́gbùrò ó ràn àwọn jágà yàgà ṣùgbọ́n àmọ́ wá fún gbogbo n tó láwọn mú bọ̀ gbogbo ire tó so mọ́ ìrìn àjò ààrẹ Tinubu ìrìn àjò ọlọ́jọ́ mẹ́ta tí wọ́n rìn lọ sí orílẹ̀-èdè France ní Paris àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ́là o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi eléyìí láwọn àmọ́ fi irọ́ o àkórí ìròyìn sì pọ̀ ńlẹ̀ o nínú àkórí ìròyìn mi náà láti gbọ́ o tí Yakubu Gowon tó náà ti fìgbà kan jẹ́ pírẹsidó lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní ó jáde sọ̀rọ̀ wípé tí ọpẹ́lọpẹ́ òun tí ìbá ṣe tòun Ọbásanjọ́ ìbá ti kú Ọbásanjọ́ náà sì wà ń nàró wọ́n jọ wà ní ìpàdé yẹn ní ṣọ́ọ̀ṣì kan àmọ́ ń tẹ́rẹ̀ ìṣe mẹ́ ṣùgbọ́n ó sọ gba máìkì báyìí ni pé bí ìbá ṣe tòun tó ń kọ lẹ́tà sí Abacha pé wọ́n fẹ́ pa Ọbásanjọ́ sínú ẹ̀wọ̀n ni pé ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ òun ló ń kọ lẹ́tà sí Abacha tán fi yọ Ọbásanjọ́ kúrò nínú ewu ikú ewu iná kì í pa àwòdì ó kú ewu ó dá o ṣe bàbá Ọbásanjọ́ náà ní sí ń bẹ̀rù kú iná báyìí bàbá ò fẹ́ rè ibì kan ó dá gbẹ̀yìn débẹ̀ àmú fọ́nrán rẹ̀ wá fún yín lónìí kò ní dọ́là eléyìí tí ó tiẹ̀ wá tún ṣe ní láàánú jù lọ́rọ̀ fi sáyẹ̀nsì oyọ̀ ń bọ̀ o ta ló mọ̀ oníròyìn tí máa ń ṣèwádìí ni investigative journalist ó ṣèwádìí láàrin àwọn bọ́ńkà ó wá díbọ́n ó dọ́gbọ́n ó wá díbọ́n ó ṣe bí ẹni pé ara wọn lòun ó sì fẹ́ mú òótọ́ ni ó ṣe bí ẹni pé nǹkan náà làwọn òun náà wá jí epo wà ní náà àmì bá kó mọ́rọ́gà lórí omi lòun náà bá ní kí kò wá fún wọn lára títí tán fi kó wọn dé inú àhámọ́ lọ́dọ̀ àwọn àmì ní kì í ṣe lọ́dọ̀ ọlọ́pàá o ńgbò ìyá tó ti pàdé àwọn ọ̀gá ńbẹ̀ tó mójú wọn ló bá sọ fún wọn làwọn náà bá ní àmọ́ wọ́n sáà mú pamọ́ fọjọ́ mẹ́ta ó wá ròyìn tójú rẹ̀ rí ó ní ṣùgbọ́n tó wá yà ń lẹ́nu jù ní wípé nígbà tó ń wọ́n fi jáde wá ó ní gbogbo síkírìtì tó ń sọ fáwọn àmì ó ní ìta ó dúró dé òun ta ni lọ́dọ̀ àwọn bọ́ǹkà so ìwọ bọ́ọ̀ì undercover ni òun bá ìjọba ṣiṣẹ́ ni lòun lòun ò bá yọra ṣiṣẹ́ kò sí tó lè sọmọ òun ti wá wà láàrin báyìí Ọ̀yọ́ lòun wà mọ́ ní àtẹ́lẹ̀ ńkọ́ bó o bá ti gbọ́ tán ní ọmọ ìlú kan ní ọ́ citizen ní ọ́ responsibility rẹ ní láti sọ bó ṣe ń lọ tó bá rí nǹkan kan kó o wá sọ fáwọn agbófinró tí ẹ bọ̀ọ̀nù àfi kó o yá mọ́ rí nǹkan o mọ́ rí nǹkan torí bó o bá rí náà kò ṣeé fi pamọ́ àbí ọ rí èèyàn kan tó fẹ́ ṣe èèyàn kan níbi òní lè sọ ṣùgbọ́n èwo ni kó o tún wá lọ sọ kó sì jẹ́ pé àwọn agbófinró tó yẹ kán fi síkírìtì pamọ́ náà tó wá rè ń bá àwọn olubi ìlú tán rè líìkì síkírìtì rẹ̀ tó ti mọ̀ pọ́wọ́ wọn wọ́wọ́ nù ajẹ́pàwọn náà mọ àwọn bọ́ńkà yìí tó fi jẹ́ wípé síkírìtì tó lu fún wọn ó ṣáájú rẹ̀ padà dé ọ̀dọ̀ àwọn bọ́ńkà àbí kí náà máa ń pè wọ́n bọ́ńkà àwọn tí wọ́n jí epo wá lọ́rọ̀ kan a tẹ fọ́nrán rẹ̀ sí níbi tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn Arise TV ó sọ̀rọ̀ ilẹ̀kùn mo sì rí mo báyìí pé ṣé ìlú tán ní àwọn wá òótọ́ náà rè táwọn agbófinró sọ pé kí àwọn aráàlú ran àwọn lọ́wọ́ tán bá kófìrí nǹkan kan só náà láràlú wá sọ tán báyìí tó dáa pọn ó
ó dá gbé níbẹ̀ lónìí kò ní dọ̀la o eléyìí táwọn máa fi ká gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí ó dá àti kánlẹ̀ náà báwọn ẹja kánlẹ̀ yòókù yóò dínú ìròyìn sáná wọlé kámọ́ ló wọ ẹ̀tàn bí ó dá ní pápápá wọ́n wà máa gbé wọ inú abala tí ó mọ̀ kan abala sáná wọlé ṣe cheese ìyá wa kan náà ti ẹ̀ ṣe mú sí ìyá wa dọ̀kásì ọlámídé kọ̀hún àwọn náà ṣe cheese wọ́n tún ṣe mú sí àbàtì rẹ̀ ya fọ́tò nù ọ̀yá gbó dáadáa ẹ̀ póòsì yá wá sọlá òdùmọ́sùn náà wọ́n láwọn póòsì ọmọ oníbó lẹ́wà 13 póòsì ẹ mọ̀ jẹ́ káwọn òyìnbó mọ̀ wòyìn pé ọ̀gbẹ́ni Bobby kí ni bó ní ṣe ń ṣe gbogbo yín báyìí bó ní ṣe ń ṣe gbogbo àwọn bàbá wa náà ní ìsìn mo gbọ́ pé fáírọ́ọ̀sì ọ̀gbẹ́ni Bobby ti mú àwọn náà kàn ń gbọ́ ọ̀gbẹ́ni Bobby anywhere àná ti ń gbọ́ ọ̀gbẹ́ni Bobby àwọn méjì kan náà pàdé nínú tírẹ́ẹ̀nì tán ní àwọn òun gbọ́ ohun ọ̀gbẹ́ni Bobby lórí fóònù èèyàn kan ló ń bá wò pé ọ̀rẹ́ ẹ̀yin náà wọ́n débẹ̀ àwọn náà mọ̀ débẹ̀ abẹ́ wà rí nǹkan sáwà wá ní ọlọ́run ló wà ń bi gbogbo ọlọ́run ní atẹ́gùn àlàáfíà ní fẹ́ kínní káàkiri ìpàdé ọlọ́mọ ìlú yìí ò ní dàgbò ó ń dùn mọ́ èmi náà mọ̀ràn ni ó dáa ní pápá àpẹjọ wọnú abala sáná wọlé kí wọ́n sáná sójú yín ẹ lè pè ní news flash ẹ sì lè pè ní flash news àwa yìí àmọ́ wọ́ òyìnbó ńlẹ̀ ń bí ni àmọ́ fi òyìnbó ṣẹlẹ́yà ń bí ni àmọ́ tàbọn bó ṣe wà Yorùbá ẹni kó òyìnbó wá sọ Yorùbá ti àná bí ọba ní rèébọn ọba ní gẹ́ra rẹ̀ làwọn jẹ kó wá sọ Yorùbá wà àwọn aláàgbé ìbò ẹ̀yin wọn lè ṣe ìbò dáadáa lójú èèyàn kan báyìí tó o bá ti lè ṣe ìbò dáadáa tàbí tó ń sọ̀rọ̀ tó kọlà sóhùn o intelligent nù ṣé dédé ibi intelligence àwọn ògbé ìbò àṣìrẹ́dí àti tàbọn afẹ́ yẹ̀yẹ́ ìbò oníragbáfẹ́ ìbò afẹ́ yẹ̀yẹ́ ìbò Yorùbá láàgbèsókè ní tó mú òyìnbó gbèdé tiwọn lárugẹ tó yẹn tán sì tún kàn pa fáwọn orílẹ̀-èdè míì pé àlóhùn ní kẹ́ ẹ máa fi sọ̀rọ̀ inú ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó wà ní Europe sí English pé bó ló ṣe máa sọ English lákàtà wọn kí ló mú ọtọ́ wà máa sọ èdè bẹ́ẹ̀ náà ní English náà ò fẹ́ kí èdè wọn parun oníkálukú ń wá kínní bí ó ṣe jẹ gàba àbẹ́ ẹ̀ mọ̀ pé èdè òyìnbó ló jẹ gàba jù ní gbogbo àgbáyé èdè wo lẹ́rù pọ́n ń sọ ju èdè òyìnbó nì lẹ́yìn náà eléyìí tó tẹ̀lé kọ́ ní China èdè China lágbàáyé bọ́n ṣe réètì ẹ̀ èdè Arab náà wà ń bẹ̀ èdè kítúni náà ó tiẹ̀ ní kàtà máa ń sọ ńgbà náà èdè kí náà wọ́n pè náà táwọn Romans máa ń sọ ńgbà náà wọ́n kọ́ one school náà ńgbà náà French náà wà ń bẹ̀ ṣùgbọ́n French sì bóyá àpò kẹrin àbí àpò karùn-ún ni French gbé Germany náà wà ń bẹ̀ Italian náà wà ń bẹ̀ èdè pọ̀ lọ oníkálukú gbédè tiẹ̀ lárugẹ ni tí ẹ lè ṣe ìbò ń bí bó bá pàdé Italian kan ní ìsìn tó bá ní sógbóyìnbò tó yí wọ́n máa ń fẹ́ gbọ́ ojúmọ́ tì wọ́n pé ogbóyìnbò dùn lọ wọ́n bá wá rí ọ tó ń ṣe ìbò wọ́n yín fojú rẹ̀ wọ́ o ibi táwọn náà ń lọ Yorùbá lè sànú ibi táwọn ń lọ nìyẹn á kọ́kọ́ gbé tiwa lárugẹ torí ẹ̀ ni mo ṣe ń gbórí òṣùbà káre fún Èkó wọ́n ti bẹ̀rẹ̀ foundation ẹ̀ báyìí nígbà tí èèyàn bá fẹ́ kọ́lé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ ń bẹ́ Yorùbá ní gbogbo ń tá a bá fẹ́ sọ gómìnà wa kankan ló bá sọ ìbò ẹ sí fìlà orí ẹ̀ Yorùbá lè sọ Yorùbá dáadáa ẹ mọ́ fi jẹ oyè ó dáa ẹjẹ́ wa mọ̀ wọnú ìròyìn sánáwọlé lọ àkọ́kọ́ nú ìròyìn sánáwọlé tòní òun náà ní ti fùbàrà oníbi tá a ti gbọ́ pé àwọn ẹgbẹ́ alátakò kan tán pera wọn ní National Democratic Coalition tán ti fìwé ránṣẹ́ kọ̀wé ránṣẹ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà àti UK àti àwọn kan ní Europe wípé ọ̀gbẹ́ni fùbàrà tó jẹ́ gómìnà àwọn ní Rivers wípé ẹ fagilé ìwé ìrìnnà rẹ̀ ẹ mọ́ fún visa mọ́ èyí tẹ́ ti fún tẹ́lẹ̀ ẹ wọ́gilé kí ló wá dé kí ló kàn yín bẹ́ẹ̀ wọ́n ní bó ṣe ń ṣe ìlú kọ́ ló ṣe ń ṣèlú yẹn wọ́n ló ń ba nǹkan jẹ́ mọ́ àwọn lórí oníṣẹ́ ìtúnṣe Wike ló tún rán àwọn ilé iṣẹ́ ṣùgbọ́n ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn o bóyá ọ̀rọ̀ wọn yóò make sense létí tí létí tèmi kò make sense kankan kò mú yẹ́ẹ̀sì wá ẹ bá ń tẹ̀sí ilé agbára. We discuss Rivers State, a crucial state for Nigeria's political and economic stability, and is concerning erosion of democratic principles and constitutional governance. We are extremely alarmed about the ongoing decline of democracy in this crucial area under Governor Siminalayi Fubara's leadership. Rivers State, the biggest oil-producing state in Nigeria, has clearly resorted to a concerning kind of political subordination and judicial emasculation.
and hear the audible SOS call of the people of Rivers, die without doing anything. Apparently, every effort has been made by Governor Fubara to weaken the people's will and erode the rule of law. He has made it apparent that he intends to destroy Rivers State's constitutional democracy by influencing elections and pressurizing the judiciary to back his dictatorial goals. In a bid to achieve all his goals, he activated the brown envelope mission, a move to buy every judge in Rivers State that will name their price, and one which was discovered to be a successful over time. Firstly, he let of the state budget for 2024. The budget was surprisingly only shown to 4 lawmakers, avoiding the entire assembly, thereby undermining transparency and representative governance by this heinous conduct. Evidently, this tactic is a component of a larger plan to increase the executive branch of influence and sideline the legislative. Governor Fubara has made it much harder for the people of Rivers State to participate in choices that Governor Fubara has made it much harder for the people of Rivers State to participate in choices that directly affect their lives by excluding elected officials with the help of his elected man, Victor Okojombo, who is the Speaker of the Rivers State House of Assembly. However, with collective action and international support in placing a visa ban on them, we can restore constitutional order and ensure that the voices of the people are heard. We, the National Democratic Coalition, reaffirm our commitment to defending democracy and promoting good governance in Rivers State and across Nigeria. Nínú ìròyìn sánáwọlé mi náà ló láti gbọ́ o tí Minister for Justice tó ti ń double as Attorney General of Nigeria of the Federation, ìyẹn bàbá wa Lateef Fagbemi náà ti jáde báyìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òfin tẹ́ ń lò Nàìjíríà, ẹnu mi kọ́ mò ń jíṣẹ́ wọn ni o. Wọ́n lọ́pọ̀lọpọ̀ òfin tẹ́ ń lò Nàìjíríà tán ń lò nílé ẹjọ́ tán fi ń ṣe ọ̀rọ̀ agbẹjọ́rò nǹkankan, wọ́n ló ti out to date. Túmọ̀ ẹ̀ wọ́n ní kò bá gbà mú mọ́, wọ́n ló ti old. Wọ́n ní ìgbà tí ayé wà lójúgun, ńgbà táyé ò tí ì lajú, wọ́n nígbà náà làwọn òfin yẹn múlẹ̀. Wọ́n ní ìsìn pẹ̀lú àwọn crime tuntun tó wà lágbàáyé, wọ́n ní ó yẹ kí òfin tuntun ti wà. Oníkálùkù wọn sá ń júwe gbogbo ọ̀nà, gbogbo kìíní àwa ti kógùdá lórí kìíní òmìnira náà ni nísànsán, ṣùgbọ́n àwọn fẹ́ mọ́ sáà páàkì ẹ̀ bá ń tẹ́sílẹ̀ agbára, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Implementation is there, but if you look at it, if a law has become obsolete, it will require a review. To attract foreign direct investment and investment generally, you need to update your laws to the standard that is known worldwide, that is to comply with international best practices and laws in other countries. So you need to update first. In fact, in updating, you now take care or cognizance of the lapses that are inherent in the previous law or the law that you are reviewing. The Attorney General's and the General Federation, his agenda is not simply about putting law forward, but putting laws first in plain language that everybody can understand. But I think also most importantly, when the law is eventually assented by the President, there is a public education drive around those laws. It's noble and useful. Can we do? Absolutely. There's a need to do more. There's a need to do more in terms of not just having a public education program in English with good places. Ó náà lẹ ti gbọ́ yẹn ohun tó mú olórí agbẹjọ́rò pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà, Attorney General Federation, ohun tó mú wọn máa sọ̀rọ̀ báyìí sáànù ni ó tó mú wọn lè máa sọ pé òfin táwọn ń lò táwọn fi ń ṣẹjọ́ Nàìjíríà, òfin tí a fi ń rú, òfin tí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin fi ń rú Nàìjíríà pé ó ti wà outdated. Kí nìyẹn jámọ́ fún yín? Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo àwọn sẹ́nétọ̀ yín pátápátá kò sí iṣẹ́ kankan tán lọ ṣe láti jọ yìí lágbà democracy ti bẹ̀rẹ̀. Àbí òfin 1999 pé wọ́n ṣe iṣẹ́ kankan, ìtumọ̀ ẹ̀ nìyẹn láti gbà tí democracy ti bẹ̀rẹ̀ Nàìjíríà. Kò sófin tuntun.
òfin tuntun wo náà ṣe Nàìjíríà òfin tuntun wo ni ebele tó yẹ kó jẹ́ tuntun náà gidi ẹ̀ ṣe tuntun náà òfin táàsì wà tẹ́lẹ̀ rìfọ́ọ̀mù lélẹ́yìí gbogbo nǹkan ṣàfẹ́mọ́ rìfọ́ọ̀mù ẹ̀ náà ni ilé tó ti tó owó tó ti rẹ̀ sára ọ̀rọ̀ ńlá ni ẹ ń bá mọ̀ túmọ̀ tí bàbá yìí sọ túmọ̀ ẹ̀ ní pé gbogbo òfin ìlú tí ò sì sófin kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ. ó dá o àwọn ọmọ wa àmọ́ ọmọ afúnyin yóò ṣàyíya lọ́jọ́ kan yóò yíya bá sì mọ̀ ṣe sọ náà rí bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sanáwọlé mi náà mo promise pé wọ́n mú ìdè erékùsù kan láàrin gbùngbùn Èkó ń bẹ̀ náà ni wọ́n ní kò jìnnà sí Snake Island kí ló kọ́ bẹ́ẹ̀ Ìlàsẹ̀ Island Ìlàsẹ̀ Beach wọ́n níbẹ̀ ni mọ́tò òdì bẹ́ẹ̀ helicopter aeroplane jet tàbí flying boat tàbí yacht wọ́n ní tẹ́lẹ̀ gbèdé bẹ́ẹ̀ nù ẹni tí ò bá sì níyàn náà kórè wọ ọkọ̀ ojú omi tó máa ń pàdù kórè wọ ọkọ̀ ojú omi tó máa ń pàdù wọ́n ní tó lè gbé ọdẹ bẹ́ẹ̀ nù wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ dábẹ́ yẹn lẹ̀ fún àwọn alágbára àwọn tó ní Nàìjíríà àwọn tó ní C.O. Nàìjíríà wọ́n sì ní wọ́n ìtalẹ̀ ń bẹ́ o wọ́n sì ní wọ́n ìtalẹ̀ ń bẹ́ kò gbé o ẹ̀wọ̀n pa sọ̀rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ náà lónìí bàbá wa kan ti ẹ̀ já wa sí pé C.O. ọ̀pọ̀lọpọ̀ yẹn ti gba C.O. lẹ́yìn ẹ̀wẹ̀ yín ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kà á wọn àmọ̀túnmọ̀ ẹ̀ wọ́n ní wọ́n kọ́ sẹ́yìn ẹ̀ gbangba wípé 99 years 100 years túmọ̀ ẹ̀ náà nù wọ́n lè ní 99 ni wọ́n lè kọ́ sínú òfin mi 100 the same thing ni pé wọ́n lè sí rẹ̀ fún ọ ní o lẹ́yìn 100 ọdún o lẹ́tọ̀ọ́ sí ilẹ̀ ìmọ̀ onínú kó o tún rà tàbí kó o gbàgbé rẹ̀ títí lè jẹ́ nǹkan kan lè ṣe hàn lè dísà ìpáwọn òtún tà fún ọmọ ìjọba gangan lọmọ onílẹ̀ ìjọba ni ọwọ́ àwọn claim pé ẹbí rẹ kan ló lágbóolé bí agbóolé tó ti dàgbóolé ìjọba ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn ọmọ onílẹ̀ àtàwọn aláṣẹ island yìí tí wọ́n ń fi ilẹ̀ ṣe pàṣípààrọ̀ time fún owó tó wà lọ́wọ́ àwọn alágbára tó jẹ́ pé nígbà tí wọ́n bá fẹ́ ariwo wọ́n láriwo ti pọ̀jù island àwọn fẹ́rẹ̀ tó bá fẹ́rẹ̀ sinmi irú bàbá Adébóyè sí tó bá ti preach tó ti rẹ bàbá tí bàbá fẹ́rẹ̀ ṣe fàájì tán fẹ́ gbáriwo mọ́ gbáriwo tẹ́ mọ́ kéwùn wọ́n níbẹ̀ náà mọ́ lọ wọ́n sì sọ wípé owó bàǹtàbàǹtà ni òkàn lé déédéé lọ́bẹ̀ lọ ralẹ̀ ń bẹ́ẹ̀ bó bá ti ní o bá kówó lọ́wọ́ bó bá ti ní connection wọ́n lè talẹ̀ fún ọ́n bẹ́ẹ̀ ẹ bá ń sá sí ilé agbára. People wey get Nigeria Pastor Adeboye get T.Y. Danjuma get Fashola get many ministers I no mention everybody. You will see the beach house. Yes. Beach house of billions of naira. Yes. ó náà lẹ ti rí yẹn o kò sí ní tó dùn bí kéèyàn jayé orí ẹ̀ ṣùgbọ́n mo kàn fẹ́ fi hàn àwa kan tán máa ń rò pé bóyá àwọn pásítọ̀ wọn máa yé jẹ o ìwọ ni tiẹ̀ bọ́ tó gbé ìrònú wàhálà tó gbé sáyà lórí pásítọ̀ rẹ tó kọjú mọ́ lọ́hùn àwa preach lónìí ó dá o eléyìí táwọn fi káde táwọn fi kásẹ̀ abala sanáwọlé ńlẹ̀ ó náà ní ti babaláwo kan bó ṣe pé mo nírú babaláwo wá lélẹ̀ ṣé kò dira dáadáa ni ó lóun fẹ́ dira náà ni o òun fẹ́ sóògùn ayẹta náà bá fi ìbọn dán o nìbọn bá wọlé làbújá mo ní babaláwo àbújá ni kì í wọlé tó bá ti jẹ́ babaláwo lẹ̀ Yorùbá ẹ gbọ́ ó dà ẹ jẹ́ ń gbé yín débẹ̀ nísàn kan náà ká tó mọ̀ bá ìròyìn bọ̀ ìwádìí ti bẹ̀rẹ̀ àti pé Usman yóò fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn lílo ìbọn àti ìgbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ wọ́n ní yóò tún fojú ba ilé ẹjọ́ lábẹ́ ìwé òfin àríwá Nàìjíríà tó wà ní abala 231 wọ̀nyí ni ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ìlú FCT Àbújá sọ lórí ọ̀rọ̀ Usman babaláwo kan tí ìròyìn sọ wípé ó yìnbọn fún ara rẹ̀ lásìkò tó ń gbìyànjú láti dán ìjàfáfá oògùn ayẹta tó ṣe wò ó wọ́n ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2024 ni wọ́n sọ pé Usman dédé yìnbọn fúnra rẹ̀ ní abúlé Kùchìbúì tó wà ní olú ìlú Nàìjíríà l'Àbújá láti dán oògùn ayẹta ajẹ́bí idán kan wò wọ́n ní ṣùgbọ́n omi tẹ ìbọ̀bí lẹ́nu o wọ́n ní ọ̀tá ti di ìbọn yọ iṣẹ́ babaláwo pọ́nbélé la gbọ́ pé Usman yàn láàyò nílùú Àbújá o ohun tí a gbọ́ náà ni wípé
níṣẹ́ ni Usman ṣẹ̀ṣẹ̀ pèsè oògùn abẹnugọ̀ngọ̀ tó ń ṣiṣẹ́ fún Ayẹta láti lè máa lò ó lójú ogun kínírè ìjà ogun kírìjì lẹ́yìn tó parí gbogbo ètùtù aṣọ Ayẹta ọ̀hún ló gbé wọ̀ ni wọ́n lo ìbọn àgbélẹ̀rọ tó ní nílé wọ́n lò fún un ní òmòdì kí ní fìbọn ṣe nílé wọ́n lò fún o tó sì yìn fúnra rẹ̀ àti ẹ̀dùn kọ́mọ̀tì ẹ̀jẹ̀ pé lẹ́yìn Yorùbá náà fẹ́ wá gbógun tì àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n rojú ráàyè ṣùgbọ́n àkànfìyún sàdá ní àmọ́ ibìkan náà ló sáà ti fẹ́ lọ jagun ibìkan náà ló sáà ti fẹ́ lọ lo Ayẹta rẹ̀ bóyá ó sì ń ṣe fáwọn akẹgbẹ́ rẹ̀ ní àmọ́ kẹ́ẹ̀ bá mọ̀ gbogbo àwọn tí ń parọ́ fún yín àwọn Fúlàní tán ní ẹ̀sìn Mùsùlùmí nìkan làwọn ń ṣe ẹ mọ́tàrà yín o ariwo oró ẹgbàún ni wọ́n ní Usman mú bọ ẹnu nígbà tó rí wípé òun ti fẹ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o lára àwọn ará àdúgbò la gbọ́ pé wọ́n sáré ránṣẹ́ sáwọn ọlọ́pàá tó wà nítòsí láti wá wọ́ Usman kúrò nílé o kó mọ̀ tó wá di òkú àkúfà sí àárín ìgboro ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé oògùn abẹnugọ̀ngọ̀ náà dalẹ̀ Usman wọ́n ti dalẹ̀ ara wọn tó sì mú kó wà ní bákúbálà pẹ̀lú ìfarapa ńlá tó ní yìí o Ọlọ́run ló mọ ibi tó ti yìn fúnra rẹ̀ bákan náà ló sọ pé wọ́n ti yẹ ilé rẹ̀ wò wọ́n sì ti ṣàwárí ìbọn àgbélẹ̀rọ tó ń lò àti pé bó tilẹ̀ jẹ́ pé Usman ń gba ìtọ́jú lọ́wọ́ síbẹ̀ ó ti tàpá sí òfin lílo ìbọn àti ìgbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ ẹ bẹ́ẹ̀ mọ̀ pé èèyàn lu òfin ni ẹ ń bá gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ tó wàá rí ẹ̀mí ara rẹ̀ gbà tán mọ́ gbogbo àwọn tí máa ń sọ pé àwọn fẹ́ kó sódò àwọn fẹ́ ṣe ń bọ́ ọlọ́pàá bá tẹ̀ wọ́n ẹ̀sùn ni ó fẹ́ gbẹ̀mí ara rẹ̀ ó lẹ́tọ̀ọ́ àti gbẹ̀mí ara rẹ̀ lábẹ́ ìṣèjọba ìmìlókà ẹ̀jọ̀ gbádùn ẹ̀ ní lọ́rọ̀ kan ó sáà sì ń jẹ̀rora lọ́sibítù bí ó yé bí ó bá lọ á mú ọ́pdéètì wá fún yín ó dáa ní ìrìjú àlọ́nà abala sáná wọlé ní pápá àpá ẹjẹ́ ń fa àyálé yín lọ́wọ́ tàbí kí n fà yín láàyá lọ́wọ́ káró sọmọ́dì káró dìmọ́sọ kídìmọ́sọ àti gbófo ó yá àyá ìwọ lọ́pọ́n súnkàn wá gbé wa débẹ̀ ní abala àwọn olólùfẹ́ wa abala comment section gbogbo àwọn comment táwọn olólùfẹ́ wa ti fi sọ sí wa òun náà láàmú bá pàdé nínú àwọn abala yìí ó yá àròjọ ń solókun. mo tún kí káàbọ̀ sínú abala comment section tòní alákọ̀ọ́kọ́ ewé tá a kọ̀ já ní Balikis Ṣófọláhàn wọ́n ní ẹ̀ka alẹ́ wa kó àmójúbà oṣù tuntun o á tù wá lára o á tù wá lára o ìgbà yìí o àsìkò yìí o á tù wá lára o mo bá wọn sọ́dọ̀ orin ni Fatai Rolling Dollar ló kọ orin yẹn o yẹn orin àná ni kì í ṣe orin tí mo ṣe kọ yìí o orin bàbá wa òbí ni á tù wá lára o mo sọ kọ́mẹ̀ntì wọn dorin ni ẹ ṣe. at Ọlágúnjú Afọláṣadé Deborah wọ́n ní the boy looks like a small one but not small bẹ́ẹ̀ ni àgbà ń tara boy yẹn tẹ́ ẹ bá ń gbọ́ wípé àgbà kinlẹ̀ ọmọ yẹn kì í ṣe ọmọdé kékeré àgbàlagbà ni òbí ṣe ń sọ̀rọ̀ ságbàlagbà fọ́nrán tá a mú wá fún yín lánàá ni ìyá wa ń ṣàpèjúwe rẹ̀ fún wa. bẹ́ẹ̀ náà ni àtọ́láwùmí ọ̀sìn rólúkẹ́ wọ́n ní ọ̀gbẹ́ni b breadfruit street wà tí Walt Mandela sí abágbá pọ́gbọ̀n wọlé àyájọ́ àyájàre ẹ̀ṣẹ̀ wọn tẹ̀ lọ́ọ̀fù sáàyà àtẹ̀mí mẹ́rin náà ni àjọ pín méjì méjì àyá ó yá wá mú lọ́ọ̀fù tiẹ̀ mú méjì kémi náà mú méjì ó dáa fún mi mẹ́ta kó o mú kan mọ̀mọ́ yẹn àyá jẹ́ ẹsẹ̀ ń sèyìn ya wa mo ti rántí ibẹ̀ yẹn bẹ́yẹn bó ti jẹ́ wípé street yẹn ń wọ̀n gbàgbẹ́ kọjá rí mọ̀mọ́ lọ Mandilas mọ̀mọ́ lọ ọjà Sùrà gbogbo bẹ̀rùn àrẹsẹ̀ oníbi kan náà tá à ń pè ní woro ajẹ́ gbà kan mo ti kọ́kọ́ rò pé woro ajé ni wọ́n ní woro ajẹ́ ni mo ní ó dà asámọ̀ gbàgbẹ́ kọjá ẹ̀yin ìyá mi ẹ mọ́ bínú o. bẹ́ẹ̀ náà ni àtibọ́lá títí òye lákin wọ́n ní ọ̀bẹ̀rin bọ́bí ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run adúró tì yín o àkú ìpalẹ̀mọ́ o ọdún ayọ̀ la máa ṣe o Fatai Rolling Dollar ló kọrin yẹn o bẹ́ẹ̀ ni ẹgbàá àtibọ́lá títí òye lákin God bless you. at rántí bello wọ́n ní breadfruit wà ní ọ̀nà Sangros ẹ ṣe wọ́n rántí Sangros dáadáa in Lagos Island God bless you. Gbogbo àwọn woro yẹn ṣe rí atẹ́gùn tí máa ń fẹ́ ní Lagos Island yẹn pàápàá jùlọ gbogbo vicinity Ọbalẹ́ndé mọ́ gbogbo Láfíàjì oh my God
ó mú mi rántí campus ní campus wọ́n máa ń ṣe carnival kan ṣé fanti carnival àbí mo ti gbàgbé ó dà pé fanti carnival oh my god Babalende my hood. Bẹ́ẹ̀ náà ni àtúrátì bọ́mbà wọ́n ní ibà tí kú mẹ́gà ibo la tún já sí báyìí o ọmọ yìí kì í sọmọ kékeré o àwọn àgbàlagbà tí wọ́n ti kú ní Ọlọ́run rán padà wá sáyé o ẹnu ẹ̀ gbójú tí àgbàlagbà gan lọ abẹ́ẹ̀ rí ọmọ yẹn ẹnu ẹ̀ gbó. Inú ìròyìn àná láti feature ẹ̀ tó ń sọ fún àgbàlagbà wípé kan lọ wá ṣẹ̀ṣẹ̀ wọn níṣẹ́. Bẹ́ẹ̀ náà ni at Abayomi Ahmed wọ́n ní good morning sao at Ogbeni Bobby God Almighty will continue to be your strength. The song one kérésì number was composed by late Pa Rolling Dollar. Yoruba Nation of going back. I'm Abayomi from Madrid, Spain. Gbogbo Spain ńkọ́ yóò dáa fún yín ẹ̀ǹkùlé wa ń bì náà lẹ́wà jìnnà síra wa. Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby Sanwó-Wọlé got allocation than the other states and he makes use of it. Look at other states. There's something as tourism in Ibadan. There is Ibadan in Osun. There is Osun Osogbo in Erin. There is Erin Jesha Fountain. Ibadan yẹn mi ò rí kan celebrate ẹ̀ dáadáa bí Osun Osogbo yìí o. In Ekiti, there is a Erimo water basin. In Abeokuta is Orioke Olumo, just like that to mention a few. Ọlọ́run á jẹ́ kan gbé àṣà yìí dáadáa torí wọ́n ṣe nǹkan kan bí alára tó tẹ́ mi lọ́rùn lórí àwọn ibi tẹ́ ẹ dárúkọ yìí. Ọ̀ṣun Òṣogbo nìkan ló ń gbìyànjú bí àtúnṣe ti ní wọ́n tún ti pirate òun náà wọ́n ti copyright ẹ̀ jàre kò jẹ́ wá mọ bí tá a sọ̀rọ̀ sí. Àtolúyẹmí Abégúndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó dòwúrọ̀ kí a súré kí áńgẹ́lì Olúwa sọ gbogbo wa láyọ̀ láyọ̀ là ń lọlé là ń lọlé là ń lọlé láyọ̀ láyọ̀ là ń lọlé kò lúwa sọ wa pọ̀ ẹ̀ ṣe orin tí mi ò mọ̀ lánàá wọ́n ti bá ń kọ́ ìyá mi náà àwọn náà kọ́ ránṣẹ́ sí mi lórí WhatsApp ẹ ṣeun n ò lè lo torí WhatsApp yẹn orí bí gangan láti mú comment. God bless you ma. Àti yàrá Ṣọlá Àdúmọ̀sù wọn ni cheese I am posting o mo ti sọ fún yín ní ìròyìn lẹ́ẹ̀kan pé wọ́n ń post àbáyín print post yín á fi ránṣẹ́ sí yín. At MBJ wọ́n ní please help us post the name of this church. The logo and the name are not cleared. He is a fake pastor. Ṣọ́ọ̀ṣì kìíní mọ̀ ní kìí mọ̀ sí pastor tẹ̀rí tó ń béèrè $5,000 fún Amazing àti Grace kì í sóun ló ní ṣọ́ọ̀ṣì o. Ó ń jọ bí ẹni wípé ọmọ ara àwọn pásítọ̀ tí ń kọ́ṣẹ́ lòun ṣùgbọ́n pásítọ̀ òrìṣẹ́jáfọ́ gangan ṣọ́ọ̀ṣì ẹ̀ ni ó ti ṣẹlẹ̀. Òun kàn jíńjà àwọn èèyàn àtàwọn ọmọ ìjọ àtàlejò pé kàn bless Amazing Grace kàn bless pásítọ̀ àwọn ni. Bíi mákẹ́tà lòun ṣó ti yẹ máa bíi mákẹ́tà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí ṣọ́ọ̀ṣì tán pèrè àwọn ní kinní yẹn àwọn bàbá wa gidi wà o ọ̀pọ̀lọpọ̀ wọn wà lórí ìkànnì tó jẹ́ pásítọ̀ gidi. At Michael Olúfúndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ náà o òjòjò sì ń ṣe ògùn o ṣùgbọ́n àwọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àti lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìlú fún àdúrà yín ara mi ti ń le báyìí o yóò le lọ́pṣàn áńgẹ́lì ọlọ́mọ ìlú tí ń bá wa ṣiṣẹ́ ń bì yóò mú ara yín le. Ẹ mọ́ bẹ̀rù ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o Ọlọ́run kò ní pa iná ìfẹ́ wa o Sátánì kò ní ráàyè láàrin wa o àmì àṣẹ Èdùmàrè ẹ̀sìn ń jẹ́ kí n wà emotional mo ń wà emotional ẹ ṣé God bless you I'm really emotional. At Fúnmiláyọ̀ Oṣòdẹ wọ́n ní happy new month ọpẹ́ àti ìyìn fún Olúwa nítorí ó ṣeun nítorí tí àánú rẹ̀ dó láéláé Ọ̀gbẹ́ni Bobby Ibà Láwìyé mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun o Fatai Rolling Dollar ló kọ orin yẹn o Yorùbá Nation ló jọ wá lójú o forward ever God bless America yeye oge yeye mi lùjẹ̀ sáádà fún yín mẹ́rin wá yín tí a kú oríire ọdún oṣù tuntun àásọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà nínú àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún gbogbo rẹ̀ bàbá rẹ̀ á gbé mọ̀mọ́ rẹ̀ náà á dá sí mẹ́rin wá yín tí o ìṣeun mi gan o ikú àròtì àyà àti Bobby. Bẹ́ẹ̀ náà ni at MBJ wọ́n ní Igbo people don't sell their properties. My boss married a Igbo lady who came from Imo State and he was not allowed to buy land for his wife where she came from. I guess this is the reason why Igbo land does not develop like Yoruba land, but this also has disadvantages. Bẹ́ẹ̀ ni ìdí tó ṣe develop ni àwọn ọmọ wọn ìtaná ń ralẹ̀ sí
wọ́n ń talẹ̀ fún aráàta ẹ ti ẹ̀ gbọ́ nínú kọ́mẹ́ǹtì míì tó ń bọ̀ níwájú báyìí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí èèyàn kan wọ́n ti ẹ̀ gbà kó ralẹ̀ nígbà tí ọkọ ẹni yẹn kú wọ́n gbalẹ̀ wọ́n ní kó wá gbé ilé ẹ̀ kúrò lórí ilẹ̀ à ń bọ̀ ń bẹ̀. ó dá at Florence Ògúnmúsanmí ṣé mo gbà dáadáa ẹ má bínú ṣé ló yẹ kí àwọn Yorùbá máa rẹ́ǹtì ilé fún àjèjì ọ̀ kí wọ́n máa gba tax lórí ilẹ̀ bíi ti Amẹ́ríkà bí ó san owó mọ́gẹ́jì tán gọ́ọ̀mẹ̀ntì máa gba tax àbí bẹ́ẹ̀ ni God bless me and my family God bless America God bless Yorùbá nation ìyanu àṣẹlẹ̀ ó ti lé ní 43 years ago tí a ti wà ní ìlú yìí kí Olúwa kí ó pẹ̀lú gbogbo wa àmín láti Columbus Ohio USA 43 years ní àjò ọlọ́run àgbàlẹ̀ wa fún wa láìpẹ́. bẹ́ẹ̀ náà ni at Fatima Abubakar ìyá mi dáadáa wọ́n ní ẹ káàárọ̀ o ọ̀gbẹ́ni bọ́sà bọ́bì àyá ẹkú iṣẹ́ fa oúnjẹ bíi tàwọn Ìlọrin rèé ẹkú iṣẹ́ fa a kó òpin oṣù kọkànlá ó ti bá tiẹ̀ lọ o lórí ọ̀rọ̀ gómìnà Borno kí mi kú oṣù tuntun èmi náà kí a kú oṣù tuntun bàbá yẹn sọ pé wọ́n ti bá a túmọ̀ Haúsá tá a sọ lánàá wọ́n ló yẹ kí bàbá Tinubu fi ìyà tòótọ́ jẹ àwọn tí wọ́n ṣí sílẹ̀ lẹ́wọ̀n kí wọ́n lè mọ̀ pé nǹkan tí wọ́n ṣe burú jáì gómìnà yẹn ló ń sọ bẹ́ẹ̀ làwúsá lórí ọ̀rọ̀ bàbá Dino àti bàbá Yahaya wọ́n ní ọ̀rọ̀ àwọn olóṣèlú nìyẹn o ẹ má dá wọn lóhùn o wọ́n ó padà lẹ̀pọ̀ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ni wọ́n ń díbọ́n ni Ọ̀gbẹ́ni Bobby ohun yín tutù àbí ẹni kóòdù ni kóòdì ní ẹ jọ̀wọ́ ẹ mú nǹkan gbígbóná dáadáa o mo ti ẹ̀ tún ńlá tọ́mtọ́mù mo ńlá nǹkan tó jọ tọ́mtọ́mù kò sí tọ́mtọ́mù bí o ẹ má bínú kíní ìgùn jù báyìí lọ kọ́mẹ̀ntì yín gùn jù báyìí lọ ṣùgbọ́n ibi tá a rí lò mọ́nu torí ẹ̀ la ṣe ní kẹ́ ẹ mọ́ bá wa ṣe ní ọlọ́wọ́ síbí déédéé mú gégé síbí ní kẹ́ ẹ mọ́ bá wa ṣe bẹ́ẹ̀ náà ni Jesus is Lord wọ́n ní ẹ lọ wo Benin Republic ìyà burúkú ló ń jẹ wọ́n títí ìgboro nìkan ni wọ́n tún ṣe nínú ìlú gangan iyanrìn lẹ máa rìn nínú àdúgbò tí àwọn ènìyàn ń gbé tí ẹsẹ̀ yín àti bàtà tó sì máa wọnú iyanrìn lọ ó máa rì sínú yẹ̀pẹ̀ at times ẹ máa kó bàtà yín dání ni o bóòrùn bá wá mú tí ọ̀sán gan rí ṣé yòókù ní máa jó èèyàn lẹ́sẹ̀ àjẹkù oúnjẹ bí wọ́n jẹkù ní Faransé ni wọ́n import sí wọn ìlú Gẹ̀ẹ́sì ni wọ́n ń pè wá ní Nàìjíríà especially Lagos ìrẹsì nìkan ló cheap ń bẹ̀ ṣé pẹ̀lú òyìnbó ní Lagos lẹ́gbẹ̀ẹ́ ṣùgbọ́n wọ́n lówó ọbẹ̀ ju ti owó ojú náírà lọ báyìí náà ó mọ̀ gà báyìí o at mọ́mí tí ó bad wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you have a sonorous voice love the way you sing abẹ́rẹ́ inú òtútù yìí náà ni mo ti mú nǹkan gbóná darí ní ìsìn ṣùgbọ́n nǹkan tútù yìí náà ni wọn ò lè mọ́ mu bẹ́ẹ̀ náà ni àti yàrá Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are too much àjàǹkó lópòló eléṣinṣin lórí wọ́n ti bá ti mọ́ kọ́nu o ìyàwó abúṣẹ́rìn yóò dáa fún yín at Rashidat Abiola làwọn àmúlá ìbọn ṣe kọrúkọ yẹn Rashidat wọ́n ní ibà analytical Bobby ó sì dùn mọ́ mi bẹ́ẹ̀ ṣe pè mí hùn ibà analytical Bobby Fatai Rolling Dollar ló kọ wọ́n kéré sí nọ́mbà wa ẹ kú iṣẹ́ takuntakun Yorùbá nation going back love you and àyà ẹyọkan lẹ wá love ẹyọkan lẹ tẹ àwa méjì lẹ sí love sáà mọ̀ pín love ẹyọkan ní báyìí yóò dáa fún yín bẹ́ẹ̀ náà ni at Hannah Nsu wọ́n ní ẹkú ìrọ̀lẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹkú bí ẹ ṣe ń gbé wa débẹ̀ lójoojúmọ́ nǹkan kò ní sẹ́mi yín yóò máa dùn fún yín ní pẹ̀lú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe o àmì àtẹ̀yìn náà nǹkan ò ní sẹ́mi yín náà yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́ Ọlọ́run yóò bá gbogbo wa ṣe Yorùbá nation la fẹ́ o no going back Ọlọ́run ti ń bá wa ṣe yóò ṣiṣẹ́ ìdílẹ̀ oníṣẹ́ tí ò ní jẹ́ kíṣẹ́ kó dìbàjẹ́ ni yóò bá wa ṣe láṣeyọrí àti bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ̀sìnkú ọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni ẹkú àìrí ni àìbéèrè ẹni o òjòjò ló ń ṣògùn o ara ògùn ò lé ní o mo bá yà ń lé arọ́ wọ́n ní ṣùgbọ́n báyìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ọmọ nàbánsì ní báyìí o àbí adúpẹ́ o I have missed you àyà àti ìpàdé ọlọ́mọ ìlú o ẹ máa bẹ́tò bọ̀ ṣẹ́rí bàbá wa ẹ ti rí ìdáhùn tí mo fi dá yín lóhùn truly ní àná ní àárọ̀ àná mi ò tiẹ̀ kàròyìn mo kàn wá ń bíṣẹ́ nítorí mo lọ ṣe extra mo kàn ní pé bàbá wa Adébẹ̀rọ̀ ṣé mo kóbìnrin ni máa ń kọ́kọ́ pè yín tẹ́lẹ̀ orúkọ yẹn máa ń sì pé máa ń pè bákan
mo wá rántí pé ó ti pẹ́ tí mo ti gbúrò yín lórí comment section níwájú Ọlọ́run àtèèyàn. Ó kàn dùn mí pé mi ò mẹ́nu já nǹkan ò ní ṣe mí yẹn, ẹ má bínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà níbí bí mi ò tiẹ̀ morúkọ wọn, mo ní feeling, mo ní ìmọ̀lára ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ọba, mo ní ìmọ̀lára ọ̀pọ̀lọpọ̀ yín. Ohun tí Elédùmarè Ọlọ́run ọba tó fẹ́ fi ìkànnì yìí pàápàá jùlọ ìpàdé ọlọ́mọ ìlú yìí ṣe kò tí ì yé mi gan, torí ìmọ̀ yà mí lẹ́nu. Ìfẹ́ ni o, gbogbo bí a ṣe ń connection yẹn ga. Mo ń ṣe program lórí Facebook now, mo rí ìfẹ́ náà bẹ́ẹ̀, mo ní followers tó ti fẹ́ wọ 100,000 lórí Facebook, ṣùgbọ́n connection ti bí ìfẹ́ wà ńbẹ̀ yẹn náà o. Ó ti ẹ̀ ti tójọ́ mẹ́ta tá a ti ṣe program bẹ́ẹ̀, but connection ti bí kò yé mi o. Connection yẹn ó ń dùn mọ́ mi o, ṣùgbọ́n kò yé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Dorcas Jallow, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ omidan, ọkọ̀ arúgbó ẹ̀ṣẹ̀, ọkọ̀ òpékelẹ́fẹ́ kọ ọkọ̀ pélẹ́kọ́. Nígbà tí wọ́n ti fi kẹ́gà ìtì sí mo ti mọ̀ òpéke ọ̀páká, èmi náà bá múrin sẹ́nu, mo ní mo bá kọ́kọ́ kí wọ́n lédè tí òpéke, mo ní may you walk and never stumble, you too carry, báwọn kẹ́gà ìtì ṣe wọ́n kíra wọn nù. Wọ́n wá fi orin wọ́n fi fọbalẹ̀, mo rí kẹ́kẹ́ òye, mo rí kẹ́kẹ́ ẹlẹ́mu tó ní kárí àlẹ́yìn, òpéke náà fi gbé. Àti rẹ́mìrẹ́mì bàbá wa pàdé Trump nù, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, the court have to adjourn Yahaya Bello's case since the lawyer that represented him was absent. The court can't do nothing since his lawyer is not inside the court. From Houston, thank God, God bless America. Look out, President Trump go making America great again. In God we trust. God bless you. Mo mọ̀ pé believe nínú Trump yín kò ní já yín kulẹ̀ o. Àti yá mi mo rò wọn adébọ̀, mo rò ń tó dùn. Já ọ̀rìn tí wọ́n kọ fún wọn nù. Wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi irú ìròǹborùn o, brotherhood kan náà ni wọ́n o, àwọn olè ajíbólè. At All Star, wọ́n ní Igbo gave landmark declaration, not talkative Olofoye Akukute Irolabi impersonator hijacker divider, also known as skit maker, petition declaration, reclamation, occupation, interimanization, adelimanization, armed force manization, united cameralization, jobs opportunity malization, 1 million ondolalamalization, dry ophinization, inside Iyagan personalization. Sorry for the new English from your best friend from Florida. Bàbá mi ọ̀dà fún yín All Star. All Star manization. Ni àti yàwá Busayo alájà ni o, alájà Busayo Abbas, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáláyé, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe o. Gbogbo àwọn ọmọ Yorùbá nation dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ fún kí àwa ọmọ Yorùbá lè bọ́ nínú oko ẹrú o. Ọlọ́run á sì mú wa jáde jágbangba, mo bá ń fi sí ní àṣẹ Ìdùmarè. Àmì àìdúpẹ́ ara ẹni o. Gbogbo wa náà ìwọ̀nba tèmi lè ṣe, ìntọ́lọ́run rán mi lèmi ń ṣe yìí. Ìntọ́lọ́run bá rún ní kálukú náà ní ká ṣe. Tó lè mú wa ká kógo jánu o, káyé blame ara wa, tí wọ́n ń ṣe yìí ò dáa tó, tí eléyìí ń ṣe òrírọ́. Ìntọ́lọ́run ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní kájọ wá pawọ́pọ̀ kájọ ṣe kó yanjú náà ni o. Bẹ́ẹ̀ ni àti Rasheedat Adékọ́lá, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a mò ń jẹ́ yín o nípa ìròyìn ti ṣọ́ọ̀ṣì ẹni tí ó gọ̀ gbé o, wọ́n tí wọ́n gbé nù o. Bàbá Fatai Rolling Dollar of blessed memory ni wọ́n kọ orin yẹn o, more power to your elbow, àtẹ̀yìn náà o, kò ní rẹ gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni àti Ọmọlára Johnson, wọ́n ní too late today, why ẹ mọ́mọ́ bínú, kò léètì nìkan gan, déètì náà nígbà tá a tún ṣe correction àṣìṣe tá a ṣe, a tún gbé déètì a tún fi cover kínní. Ẹ wò ẹ mọ́ bínú jàre, ó bọ́ sí pàjáwìrì ni, a sì ti parí ìròyìn yẹn bá a ṣe jù báyìí náà pàkíyèsí wa sí wípé kò ní audio from the beginning till 24 minutes. Mo ní la bá delete ẹ̀ fi YouTube gan wọ́n ń bi mí pé kí ló dé tí mo delete, wọ́n send kíní kan sí mi, mo delete ẹ̀ náà ni nígbà tí mistake wà ń bẹ̀. Lọ́rọ̀ kan
a tún sáré ṣe ibẹ̀ láti ṣe mistake ẹlẹ́ẹ̀kejì ẹ mọ́ bínú. Bẹ́ẹ̀ náà ni àtúnikẹ́ jájì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you're saying the truth àbí ẹnu Ọlọ́run náà láti kọ́ Ọlọ́run ló kọ́ wa lóòótọ́ ó fòótọ́ sí wa lẹ́nu a sì determine pé àwọn ò ní bá wọn sínú ìgbìmọ̀ onírọ́ òótọ́ la ó mọ̀ sọ. At Olúṣọlá Àyìndé Fákẹ́yẹ ó mọ̀ tó jọ mẹ́ta ìyá mi wọ́n ní bàbá àbàtì you should stop being so hypocritical in every sense of the word. Bẹ́ẹ̀ ni báwọn ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ọlọ́gbọ́n mọ̀nàfíkì bọ́ ṣe máa ń ṣe nìyẹn. At Caroline Fowósire ìyá mi dáadáa ṣe ti rí nọ́mbà yẹn mú nọ́mbà mi tẹ́ ń béèrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ o mo ṣe àṣìṣe Adéolú Akínsànyà kì í ṣe Olúsànyà àṣìṣe òmọ̀kọ́gbọ́n ẹ wo ní ṣàṣìṣe God bless you ma àwa kì í fi àṣìṣe bò ń bí o ẹ rí i pé mi náà ṣe kan lánàá wọ́n pàkíyèsí mi sí èmi náà ti yá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣe mistake tó tún sọ níta gbangba olóòótọ́ nírú ẹni bẹ́ẹ̀ à ń kọ́ra wa ara yín mo ti ń kọ́ òótọ́ ara yín ni o ẹ ṣeun wọ́n ṣe mistake lórí comment wọ́n dẹ̀ tún padà kọ́ mí wow ẹ mórí mi wú yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà àwa ìbu àṣìṣe bí ẹ bá ń bu àṣìṣe ìkàlẹ̀ irú onírọ́nirú wọn ṣe leader gidi. Àtọ́pẹ́yẹmí ọ̀páyẹmísilver.com wọ́n ní well done sir Ọ̀gbẹ́ni Bobby I really appreciate you right on máa gbé wa lọ Ọlọ́run ní gbé wa bọ̀ ní kú sọ́nà bí ọkọ̀ ilé ìfín ẹ ṣé bàbá wa èmi náà mọ rírì yín o àwọn mọ́tò tẹ́ wá tẹ̀ síbẹ̀ yìí ṣé Ferrari wà nínú ẹ̀ ọjọ́ ibo ní kí n ti rèé gbà á ṣe ti ṣíìpù ẹ̀ yóò dáa fún yín. At Títílọlá Adéẹ̀kọ́ yóò dáa fún ìyá mi dáadáa ṣé ìyá wa Títílọlá ò sí náwó rèé àbí Títílọlá Adéẹ̀kọ́ mi torí n ò tí ì rí ìyá wa yẹn ó ti tó ọ̀sẹ̀ bíi 2 sí 3 báyìí YouTube sì ń yí orúkọ àwọn èèyàn padà ní ẹ wo orúkọ tí ìyá wa Dorcas Jalo ó sọ di Dorcas o tó YouTube ń ṣe bẹ́ẹ̀ o bó bá ti yí orúkọ yín padà sí tẹ́lẹ̀ tí mo mọ̀ ẹ jẹ́ mọ̀ o wọ́n ní Fatai Rolling Dollars ló kọ orin yẹn o pásítọ̀ tó ń ta orí ọ̀fẹ́ kò jẹ̀bi o bí àwọn olè alápámáṣiṣẹ́ tó ń fi ojoojúmọ́ wá mírèkù kiri òótọ́ mọ̀ ni àwọn yẹn náà ń wá mírèkù kiri náà máa ń ta mírèkù fún wọn. Amazing Grace wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ fún wa Amazing Grace náà ń jẹ́ wọ́n sì ń ta Amazing Grace ní ṣọ́ọ̀ṣì kan lánàá wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby mo dúpẹ́ lọ́wọ́ Olúwa o Amazing Grace tèmi ọ̀fẹ́ ló bá dé o ẹ̀ ṣe yọ̀ọ̀dà fún yín àwọn pásítọ̀ ilé bíi dédé ipá ni àwọn adigunjalè fi ń gba owó àwọn ènìyàn ṣùgbọ́n some of these pastors orúkọ Olúwa ni wọ́n fi ń lo àwọn ènìyàn jìbìtì wọ́n fi jìbìtì sí lọ́wọ́ gbà wọ́n fi ń lọ́ wọn lọ́wọ́ gbà ìdájọ́ ń bọ̀ yóò sì bẹ̀rẹ̀ láti inú ilé Olúwa náà sọ bẹ́ẹ̀ nù Bíbélì ire fún gbogbo ọmọ Yorùbá àtàtà ire fún yín Amazing Grace wọn mọ̀ bọ́yọ́kùnrin ní àbóbìnrin wọ́n ní Amazing Grace tàwọn ọ̀fẹ́ ní o orí ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ ló ń jẹ́ Amazing Grace ó yàtọ̀ sí ìpele orí ọ̀fẹ́ mi inú ó tún ju Grace gangan lọ ó dá àkójọ gbọ́n náà ni kọ́lọ́run wá mọ̀jì òpẹ́ ni. At Olúṣọlá Adébáyọ̀ ìyá mi dáadáa wọ́n ní Governor Zulum sọ wípé òun kò lè sọ bóyá inú òun dùn tàbí kò dùn sí bí wọ́n ṣe tú àwọn ọmọ yẹn sílẹ̀ ó ní ńṣe ló yẹ kí wọ́n kó àwọn tí ó jẹ̀bi lọ sí rìmáǹdì ẹsẹ̀ ìyá wa dáadáa wọ́n bá wa túmẹ̀ from Hausa sí Yorùbá. Ó dá wà ní ìrìjù báyìí lọ nínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa fún tòní ní pápápá ẹjẹ́ á join network ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ nínú ìròyìn ọlọ́mọlé tòní lẹ́kùnrẹ́rẹ́ ẹ bá wa pín kó kálé kó kákó ó yá ẹ mọ̀ bá ń ká lọ ẹ mọ̀ sì gbàgbé ìmọ̀ràn yín tá a mú lò lọ́la. Ó dá o ẹ̀yin olólùfẹ́ wọn ẹ káàbọ̀ padà ó dùn mọ̀ràn ìmọ̀ràn àyà ṣe wá dáadáa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò já sí gálọ́ọ̀pù kò já sí gegele o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí gbogbo títí táyà ń gbé wa gbà yìí gbogbo ọ̀nà ló ti bàjẹ́ ààrẹ èèyàn tún ṣe bẹ́ẹ̀ náà ń wá investor kiri. èèyàn mi nínú àkójọpọ̀ ròyìn láti wá wọ̀ yìí o àmọ́ wa gbéra wa débẹ̀ báyìí gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ wá nǹkan fìdílé ẹ jókòó déédéé ẹ wá nǹkan olómi tútù kẹ́ ẹ mọ́ fi rẹ̀ ń gbẹ. bó sì ṣe nǹkan tó lọ́wọ́ náà ni ẹ sáà tásọ fún bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan tẹ́ mọ̀ ẹ pa ní kẹ́ ẹ wá ìpanú gò torí bàbá wa kan tá a ní kán wọ kìsìn lọ tán bá ti gbọ́ pé mọ́mì dín kínní tá a ní kán rè é mú ẹ̀yin náà ti bá pàdé nínú comment section wọ́n ní wọ́n kán síbí máwọn lọ́wọ́ aṣáàdúpẹ́ tán kan epo gbóná òróró gbóná tán kan mọ́ yín lọ́wọ́ tí ò yọ blister ẹ jẹ́ mọ́ gbé ilé ìwé òjèrè ẹ̀rín bàbá wa yẹn sì ń pa mí
ẹ̀pẹ̀lẹ̀ ń fi ń ṣe yìí. Ó dá o nínú ìròyìn lónìí alákọ̀ọ́kọ́ tá a mọ̀ lọ bẹ̀ tààràtàrà bẹ́ẹ̀ sí ń bá a pín tẹ́ ń bá a fi sọwọ́ sáwọn olólùfẹ́ tí ń náà tẹ́ fi ń tìkù wọn nítorí ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ mọ́ bá wa pín àdúpẹ́ lọ́wọ́ yín o. Ìyá wa Moróhun Adébọ̀ wọn láwọn ti pín o kì í sàn nìkan gbogbo àwọn èèyàn gbogbo yín náà lẹ̀ mọ́ bá wa ṣàyàn rẹ̀ ẹ ṣeun ṣeun àdúpẹ́. Ó dá lónìí àkọ́kọ́ tá a kọ̀ mú gbọ́ ẹja lọ sọ́dọ̀ àwọn oníyẹ̀yálẹ̀ àmúdáyì àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó ti wá kórajọpọ̀ sábẹ́ àbúradà kan tó pera wọn ní Rebat Group, ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá, Ọ̀hánẹsẹ̀ tilẹ̀ Ìgbò àti ẹgbẹ́ Arẹwà tilẹ̀ Haúsá o. Wọ́n ní àwọn fẹ́ kàn tún orúkọ Nàìjíríà yí padà. Àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n ṣàṣojú àwọn ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wá forí sábẹ́ àbúradà kan báyìí tí wọ́n ń pè ní Rebat Group TRG ti sọ pé parliamentary system bíi ti UK náà fẹ́ o àti ìjọba ẹlẹ́kùnjẹkùn tó lè tán ìṣòro Nàìjíríà. Mo ní mọ̀ tẹ́ ń wá, you don't know what you are looking for. Mo ní dey play. Wọ́n fẹ́ òmìnira nínú ìgbèkùn bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ wọn sínú. Ó dàbí ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n tán fi sínú ẹ̀wọ̀n tó wá ń sọ pé ẹjọ́ yàrá tẹ́ ẹ fohùn sí inú yàrá kótópó tán fi sí, ó tún ní kán bá ń yọ yàrá mi pé kán wá bóun fi wíńdò sí ṣé yàrá ẹlẹ́wọ̀n àmọ́ ní wíńdò, kán bóun fi wíńdò sí pé orúkọ pé àwọn rúmèètì òun pé kán yọ yàrá fún ọ̀ náà pé bọ́n ṣe kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ò dáa nú ẹ̀wọ̀n náà ni o pé kán yọ yàrá fún kó ẹni tó yẹ kó bẹ̀bẹ̀ wípé kán tú òun lẹ̀ kóun gbatẹ́gùn òmìnira kóun rè ṣe bó ṣe wu òun kóun kọ́lé síbi tó bá wu òun kóun dára tọ́lọ̀ ń dáhùn fún sáyé kóun wá dá ló wà nínú ẹ̀wọ̀n náà inú àhámọ́ náà ni kán sá ti yí orúkọ padà nínú lẹ́nu ọ̀nà òun kán kọ Afẹ́nifẹ́re sí lẹ́nu ọ̀nà tí rúmèètì òun tó bá ti yọ yàrá fún ọ tán kán kọ Ọ̀hánẹsẹ̀ sí àti rúmèètì kẹta náà inú àhámọ́ kán kọ Arẹwà sí pé ìyún ni àwọn fẹ́ máa ṣèjọba ẹlẹ́kùnjẹkùn inú àhámọ́ lọ́wọ́ àwọn olóṣèlú olè lẹ ti ń béèrè ilé sáwọn aráabí tó bá yẹ ẹni à ń sọ̀rọ̀ sáwọn àgbà wọ́n fẹ́ orúkọ tuntun ọ̀rọ̀ wọn ká fi ẹnu á dákẹ́ ni. Ẹ̀rù bá ṣe fẹ́ dádúró ló ń bọ̀ pọ̀lọpọ̀ gbogbo ayé ló ti mọ̀ pé Nàìjíríà ti tán. Ó dàbí ọ̀rọ̀ ceiling fan tó ti pa switch ẹ̀ ni tó wá sì ń yí ohun òsíléètì yóò tó dákẹ́ yóò tó dúró. Bá a fẹ́ bá kọ lílọ ní òkè ìbọn ìwọ̀ Nàìjíríà fúnra rẹ̀ gan ti sú ara rẹ̀ ó ti sú ara rẹ̀ nítorí ó mọ̀ pé bọ́n fẹ́ bọ́n kọ̀ gbogbo ohun tí ó dájọ́ sí wípé ó ti tán ó wà nílẹ̀. Èèyàn kan wá ní kinní kan ṣe kinní kan n tó ara ẹ̀ rí declaration àwọn ọmọ Ìgbò ni ẹ̀ wọ́n bó ṣe dùn mọ̀ràn ìmọ̀ràn ó wà organize wọ́n tò létò nǹkan kan ẹyọkan náà ní language yẹn language kan ló ń sọ ní wípé àwọn ò bá yín ṣe mọ́ Yorùbá ẹ̀dá lọ ń lọ yín àwọn fẹ́ ní Biafra Haúsá ẹ̀yin náà di ibi tẹ́ bọ́ bá wù yín kẹ́ ẹ rí dìmú àwọn fẹ́ rí Biafra ọgbọ́n ni kẹ́ ẹ jẹ́ ká kọ́ nínú declaration yìí o ọgbọ́n ni kẹ́ ẹ jẹ́ ká kọ́ o àwa ò béèyàn kankan sọ̀tá inú wa dùn torí ìlànà òmìnira rẹ̀ bó sì yẹ ó rí rèé ọgbọ́n ni iṣẹ́ ìbẹ̀rẹ̀ ní lẹ́yìn declaration yẹn o iṣẹ́ gidi iṣẹ́ akọ́ṣẹ́ ìbẹ̀rẹ̀ ni torí náà láàrin ara wọn ẹnu wọn ò kò àwọn kan ò fọwọ́ sí àwọn kan ò ràn án ṣùgbọ́n àwa wọbẹ̀ lọ ní ìsìn ibẹ̀ náà láti mú fọ́nrán rẹ̀ wá fún yín ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí káfíyàn yà bẹ́ẹ̀ níbi tí wọ́n ti sọ àwọn ìpínlẹ̀ tí ó wà ní Nàìjíríà báyìí ṣùgbọ́n tán ti declare pé ara Biafra ní ẹjẹ́ àgbọ́ lẹ́nu wọn tààràtààrà kámọ́sájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ bá ń tẹ̀sí nílé agbára. Friends, I hereby mention the 40 states of the United States of Biafra, Aba State, Adoka State, Abema Igoromigodo, Ahoda, Abakip Oro, Alanso, Aludo, Anioma, Branem, Calabar, Ebonyi, Ebube, Edo, Eda, Enugu, Epie, Esan Igoromigodo, Esani, Iden Igoromigodo, Idun Ibon,
Igala State, Ibani State, Ika State, Ikemba State, Ikom State, Ikumisia State, Itayanan, Iwere State, Iwunoha State, Odumegu State, Ogbea State, Ogoja State, Ohabwenyi State, Ohuku State, Okiwe State, Omembala State, Olu State, Owerri State, Kwa State, South Atlantic State, Urobai Soccer State. Welcome to the 40th state of the United States of Biafra. We have heard of all the grievances that have been read here today. The untold hardship of our people that they have gone through, the lives that the lives that have been lost, the lives that we are still losing. As a member of cabinet, I stand here to affirm on the basis of the grievances and of the referendum for our forefathers, for this generation, for the next generation to come. I affirm the declaration and restoration of the United States of Biafra. Oh, hey, Biafra. Ó náà lẹ ti rí ẹ o, ṣé kò dùn ẹ ò bó ṣe wà organize inú ẹ̀ náà làwọn ti akẹgbẹ́ wọn kan Nàìjíríà Ohanaeze Igbo group sáníyàn kí làwọn ń wá wọn làwọn wá restructure àwọn ń wá ibi tán ti fẹ́ tún orúkọ Nàìjíríà yí padà sí United Region of Nigeria. Bàbá wa kan náà sì ti sọ̀rọ̀ yẹn rí pé kán tún orúkọ Nàìjíríà yí padà kò séyìí tí ò fòmìnira nù wọn. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tá a fún ní ẹsẹ̀ ẹran ni ẹsẹ̀ ràgó. Wọ́n ní ojúnù oní ẹran díẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní o jẹ́ olóléegun bọ́rọ̀ wọn ṣe rí nu wọ́n wà confused. Àwọn ẹgbẹ́ wọn ń jìjà òmìnira àwọn wá kán rì ní èmù kìíní. Òmìnira làwọn náà fẹ́ wọn láyà ní láti jáde fún self determination. Nítorí ẹ̀ bó ṣe wà líkì ló wà ń gbàǹdà o. Ó dẹ̀ jẹ́ akóńbẹ̀wò ẹjẹ́ wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Sóyọ̀ǹbọ̀ níbi tó ti sọ ọ̀rọ̀ ó kún ó ṣe mí láàánú Fisaya Sóyọ̀ǹbọ̀ ó yá gbóhùn sókè níbi tí àwọn military tó ti fojú ẹ̀ gbolẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ fúnra rẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára. Everyone other than the Nigerian army already knows what happened. I'm an investigative and undercover journalist. I was investigating illegal oil bunkering. It happened that, it's a complex story. It happened that someone in the security setup was offended that he didn't get bribed because the illegal bunkerers would bribe people in security. For now, I don't want to be specific, but they would bribe. And one got annoyed and tipped off others to say, something is happening there. So they came. Everyone else ran away other than me. I came forward and had an interaction with them. So one, there was no arrest. The Nigerian army did not arrest me. They didn't? No, they did not arrest me. But you were in their custody? They spotted me, flashed their torch, and I came out. And I wanted to open a conversation with them. You showed them your ID? I didn't show them my ID because the illegal bunkerers had said they had settled everyone, and the guys who came were the ones who were not settled, and the conversation was going on to settle them. So I just thought it was a settlement conversation, and I came forward. So they did not arrest me. It's not like they chased me. They didn't get anyone. All the other guys, fled into the bush, but I stayed because at the end of the day, I knew I had nothing to hide. The grouse of the army, the real grouse of the army, one, is that I did not carry them along. I won't deny that I have low trust for Nigerian public institutions. A small 2-minute diversion. Last year, I did another cover investigation on an orphanage home that was selling babies. I bought a newborn baby with 2 million naira, took the baby to NAPTIP. I looked after that baby. After I handed the baby over to NAPTIP, I sent a representative. We go there every month. Our birthday, we bought gifts, Christmas. We woke up one day, NAPTIP shut the door on us. The former DG of, I'm saying it on national TV. Absolutely. Farida was the last DG of NAPTIP. She has to answer the question, what happened to that? I brought that baby. I just wanted to, keep up with the progress of that baby. And one day, NAPTIP just shut the door. We just got there and they said, you can't see the baby. So how do you expect someone like me to trust public institutions? So I didn't trust the army. I didn't carry them along. But I'd also known that illegal oil bunkers were bribing different people in various security formations. And I would endanger my life by carrying them along if I didn't know who was who. So that's the first problem they had, that you were doing this story and you did not involve us. Now, I have been vindicated because I spent 3 days in military. Everything I told the highest levels of the army, the illegal bunkers were telling me when I left. You get, when they picked me up, it was around 2 a.m. We were in the bush until maybe 4, 5.
A soldier stole my 2 phones. The army, I'm saying it on air, I have to fish out that soldiers and punish him. You can't arrest people and then your man is stealing. And when we left, they took me to a camp, a military camp close to that place. We were there till the afternoon, until about 3 p.m. I did not say a word about who I was, because I felt it was too general a place to make that kind of statement. They all felt I was an illegal oil bunkerer, and I played along until they took me to 6 Div. And I thought from then, I was speaking with people in offices who were investigating the case. That's when I said, look, I'm actually an undercover journalist. This is proof. But everything I told them, the things I wrote in my statement, as I got out yesterday, illegal oil brokers were telling me, who are you? We thought you were one of us. Now, this is what they said you are. This is who they said you are. They said you are a detective. You are an undercover journalist. Is it true? So, was I not right by not carrying the army along? Because how can you grill me at the 6th Div? And every single thing I told you, I got out yesterday and the illegal workers were telling me every single thing. And they made no mistakes. They were on point. Of course, the press is not free in a number of ways, and one of them is that, especially people in security, they don't want to hear the word investigation. They say, why are you investigating? Are you the police? Are you the army? You know, they can investigate, and the police, for instance, can investigate and prosecute. As a journalist, I can't prosecute, but I can investigate and publish. But every encounter I've had with the police, with the military, once I say I was investigating, you know, something just, changes in them. Like, they don't want the press to do any form of independent work. So why didn't you come to us? Oh, you want to do story on illegal oil bunkering? Journalists come to us all the time. Even foreign journalists, we take them around. Why do you want me to see what you are showing me? If your house is clean, and as an undercover journalist, I go there, I would come out with nothing but the clean report. All my stories are not negative. When I did Prophets of Their Pockets, prophets who were collecting money to issue fake prophecies, the Catholic Church did not take any cover from me, gave me no fake prophecy. I dedicated one series to it. Say, look, the Catholic Church, I went in, clean, no fake prayers, no fake prophecies, nobody asked me for money. So if you are clean and I go in undercover, an investigative journalist comes in, you don't have to be worried, because the outcome would still be your cleanliness. But because there's so much to hide, they just don't want the media to do its job. They just feel that by you making claims to independence, then they're giving them bad news. And yeah, it's evidence, it's proof of how bad this system is. Illegal oil bunkering cannot stop in this country. I can tell you that. Some of the senior army officials were saying President Bola Tinubu has said no to bunkering. You people think it's a joke. It will not end, because the illegal bunkerers have collaborators in security formations. Not 1, not 2, not 3. How much do I still have a story? I'll be honest, it's the first time I have genuinely felt my security compromised. I believe the army deliberately, this acting spokesman of the Nigerian army, deliberately compromised my security by releasing that statement and linking me to oil bunkers. Because FIJ announced that I was in detention and made no mention of oil bunkering. Now you've gone to tell illegal oil bunkers. That's what you did. That look, this guy was on your trail. Now we have told you. So my utmost concern now is my security has been compromised by the Nigerian army, that should be interested in ending illegal oil bunkering and should have seen me as a partner. Experiencing the crimes I'm trying to expose firsthand and providing hard evidence. I've gone to prison undercover. I've gone to psychiatric home. I spent 10 hours in a psychiatric hospital as a patient undercover to write a story on it. I have tracked an orphanage for 19 months undercover. I got myself trafficked to Burkina Faso, experienced everything. I was giving them the titles. Go online and check. That's the track record for years. So I believe that they knew immediately on Wednesday that I was an investigative journalist. Now to Adeswa's question, so why did they keep me? I think the army should be the ones to answer that question. One, if it did not get to the media yesterday that I was in detention, I would still be there. I repeatedly asked them, and I need to speak to my lawyer. Look, I've not committed murder. So let's even say that I'm an illegal oil bunkerer. I'm saying I want to talk to my lawyer. That one phone call, I should be able to make it to my lawyer. And they denied me. And they instructed all soldiers around there that not one of them must give me their phones. I must not use a phone to make a call, to send a text. If not for the plans I had made before embarking on the story, those plans enabled my organization, FIJ, to know my location. If I hadn't made such plans using technology, I would still be in detention. They told me that we will investigate for as long as possible, even if it's 1 month, even if it's 2 months. The only reason I'm out now is that it got to the press. So what are you afraid of? Okay, you thought I was an illegal oil bunker when
You pick me up. You've then found out I'm an investigative journalist. Why are you keeping me? By Wednesday night, they had become calmer in their relations with me. They were initially hostile because they thought I was literally, a criminal. But by the time they found out in the evening, they had, become relaxed, took me to the house of the commander of the, I think, anti-bunkering, Mashegu, if I get the name correctly. Sat down in his house, we talked, they gave me food and all that. So they knew I wasn't a criminal at that point. So we were to load crude onto a truck and move it to Enugu. A buyer was waiting. Some moving to Enugu, some moving to Anambra or Abia, and then some go as far as Kano. So we were to move, but I wanted to see the site. So I insisted. And last minute, they said, drop the bag. Of course, they knew that it could go south. Said, this is your bag, you don't need it. This item, you don't need it. So I dropped 2 items with them, and I went. And of course, from there, I ended up with the military. I needed to retrieve my property with them. ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ ilé ní agbára mo rò pé ẹ̀yin èèyàn mi ẹ̀ ń bá mi fòye gbé ẹ̀ ń bá mi dé ní kọ̀ọ̀kan ìjèèjì ó dà ẹ jẹ́ ń sáré transcoil sí Yorùbá ẹ má bínú fún èbó mi tí Ọ̀gbẹ́ni Soyombo ń sọ iná ni Ọ̀gbẹ́ni ìmọ̀ láyà o ó láyà akẹ́bọ̀jẹ Ọlọ́run ọba ó lóun ti lọ sọ ibi ilé ìwòsàn àwọn alárùn ọpọlọ òun lóṣù mẹ́wàá ń bẹ̀ nítorí kóun lè ṣèwádìí òun díbọ́n òun náà ti lọ síbi tó ti ń ta ọmọ ibi tó ti ń ṣe pé àfẹ́ gbọmọ ó ní òun sì lọ bẹ̀ òun sì lo 19 months lòun ló ń bẹ̀ ó sì díbọ́n lọ ní ó ṣe bí alárùn ọpọlọ ó ṣe bí ẹni tó ń wọ́ ọmọ ó tiẹ̀ lóun rọmọ tóun rè tún present ẹ̀ fún wọn bẹ̀ tóun rè wo ọmọ ẹ̀ nígbà tó yá náà ká òun wípé eléyìí ó jọba ẹni pé jò rẹ̀ lọ́wọ́ nu oníṣẹ́ ìwádìí lòun máa ń ṣe láti fi ran orílẹ̀-èdè lọ́wọ́ ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ejò àwọn agbófinró yìí náà lọ́wọ́ nu ẹ̀sìn mọ́ gbàgbé wípé ex-militant Tompolo ní Rivers òun àti kìnní ní Niger Delta òun àti ìkejì rẹ̀ Àsàrídòkúbọ̀ wọ́n dìídì jáde sójú kámẹ́rà síta gbangba ni wípé aláwọn navy àwọn iléeṣẹ́ ológun gan ló wà ní oil bunkers wọ́n fẹ̀sùn kàn wọ́n ṣùgbọ́n gbogbo ohun tí iléeṣẹ́ ológun lè ṣe náà ni wípé kàn náà jáde bí ìgbà tọmọdé méjì bá ń jà wípé àní kí ìsàwà alẹ́yìn ni àní kí ìsàwà mo wá ń wò wọ́n báyìí pé ó mọ̀ gá o wọ́n sì ń fojoojúmọ́ pariwo sọ wá ń parọ́ fáwọn aráàlú ni àhẹ́ǹdì ẹ̀ ànígbà jí epo mọ́ wọ́n ṣe ní mọ́ jí epo mọ́ ojú lásán lẹ́rù táwọn iléeṣẹ́ ológun àwọn ọ̀gá tí wọ́n kàn ń wòran bí Nàìjíríà ṣe ń bàjẹ́ lọ àwọn náà wọ́n ń gba tí wọ́n ń bẹ̀ náà ni. lọ́rọ̀ kan ajá tó relé ẹkùn tó bọ̀ tí ó fẹ́ jẹ̀wẹ̀ ó ń lọ́rọ̀ arákùnrin Soyombo yìí ó gbìyànjú ó fi sáyọ̀ Soyombo ọkàn rẹ̀ ṣe wá ó mọ̀ ga iṣẹ́ takuntakun tí Ọ̀gbẹ́ni ti ṣe ó lóun fìgbà kan lọ sí orílẹ̀-èdè Burkina Faso tó ń dìídì mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n gbé òun bí ìgbà tán bá jiyàn gbé òun fẹ́ fi mọ̀ náà ni ó ní ojú kí wá ní ká wọ́n fi wò ó ní ìsìn àti wípé bóun ni ẹ̀mí òun ṣe fẹ́ dè tí ní ìsìn tán ti gbàbọ̀dè tí iléeṣẹ́ ológun tó yẹ kó jẹ́ iléeṣẹ́ tó yẹ kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun pẹ̀lú ọmọ Nàìjíríà gidi pàápàá jùlọ iṣẹ́ tóun ṣe pé ṣé iléeṣẹ́ ológun nìkan ni mọ̀ ń ṣe undercover ni private undercover náà wà àwọn tó ń pè ní investigative journalist náà wà ara wọn ní irú Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ó tẹ̀yẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà ò fi gbogbo ara wọn fi gbá tiẹ̀ wọn ìfẹ́ kó sọ̀rọ̀ wọn mọ́ dọ̀rọ̀ rẹ̀ nù ni ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ gbogbo eléyìí tí ń ṣe bí alágànná tí ń ṣe kínní ó lè gbogbo eléyìí tí ń ṣe yẹn ó lè jẹ́ ara undercover ni òyìn mọ̀ ṣiṣẹ́ kékeré tó yẹ pé ìwọ́gbọ́n ó darapọ̀ tó ṣe bí ẹni wípé ara àwọn tó fẹ́ lọ tú àṣírí wọn ni ó ṣe náà ní prison ó tiẹ̀ tó di wípé ọ̀rọ̀ ti Very Dark Man àti Idris kí ló kọ rẹ̀ bobrisky yín kó tó di pé ọ̀rọ̀ tiẹ̀ lu jáde ní Ọ̀gbẹ́ni ti ṣiṣẹ́ takuntakun ṣùgbọ́n wọn kà sí bíjọba bá lòun fẹ́ jàjà òun fẹ́ dẹ́kun bàjẹ́ òun fẹ́ dẹ́kun ìwà burúkú ìwà kan wọn gba rìbá ní orílẹ̀-èdè kan ṣé bí irú àwọn eléyìí ló yẹ kán ṣiṣẹ́ pẹ̀lú àti gbogbo àbájáde iṣẹ́ ìwádìí wọn ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní wọ́n kàn ń fojú fò ní Ọlọ́run ó bá a sọ ọkùnrin ọmọ Yorùbá ní o àní rí Yorùbá kankan ní ìsìn kan gbèsè lẹ́yìn iṣẹ́ jàǹkànjàǹkàn tí ń ṣe ẹ̀mí ẹ̀ sí ẹ̀mí ẹ̀ yìí.
close the borders, then people feel the only way to make money from rice is to smuggle. Now you're ruining the economy. Someone has to expose that so that we know. And when people bring in rice, court case as a result of your... Yes, and when people bring in rice, when you give it to bring, they hide other things in there. Yeah. Are you able to prove? Before the army picked me up, I got intel that we're going to bring in some things that were in rice. And so you are compromising national security and you are destroying the economy. So it's not just about exposing the stories. You need to understand the danger that some of these decisions pose to our collective interests. Because when you have people in border areas who only think they can smuggle to make a living, they become criminals, they want to have guns. The day they are not smuggling, but they need to use their gun, they'll use it on you and me if they have to. Technology adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ó tún mẹ́nubà ó ní ara tó yọ òun ni wípé òun ti mọ̀ wípé òun lè rìnrìn àjò àlọ́ọ̀dé òun lè lọ́kọ̀ mọ́bọ̀ òun ti pèsè ilé òun sílẹ̀ òun ti ṣe technology ilẹ̀ tán mọ̀ fi táwọn òṣìṣẹ́ òun FDI ló pe iléeṣẹ́ rẹ̀ táwọn òṣìṣẹ́ òun àwọn alájọ alábàáṣiṣẹ́pọ̀ òun tán mọ̀ fi mọ ibi tóun wà ẹ sì mọ̀ wo fíìmù táwọn wò náà àwọn FDI tán mọ̀ sílẹ̀ tán mọ̀ sí tọ̀hún wọ́n máa ń lo àwọn gadget yẹn náà tán fi máa ń mọ ìrìn àjò wọn kán lè mọ ibi tán rìn sí kán lè ṣe backup kán lè pe backup wọn ni òun ti lò ló jẹ́ káwọn èèyàn mọ ibi tóun wà o pé àti wípé nígbà tí ọ̀rọ̀ ìdé ọ̀dọ̀ àwọn oníròyìn ló jẹ́ kí wọ́n tètè fi òun lẹ̀ ó ní ọjọ́ kìíní kọ́kọ́ mọ́ òun wọ́n lè jú mọ́ òun wọ́n kanra mọ́ òun ṣùgbọ́n nígbà tó ti mọ̀ wípé undercover lòun káàsì rí wọn bá tù tó sì ti dé ọ̀dọ̀ àwọn oníròyìn pé òun ò gbọ́dọ̀ di àlọ́ rámirámi àwọn náà bí kì í wá ṣe gbogbo tọ́rọ̀ wá dé ìtàsírí sí tú kì í wá ṣe àwọn bọ́ńkì àbí kí náà ń pè wọ́n yìí kì í sáwọn nìkan ni ó mọ̀ wá ẹ̀mí arákùnrin yìí o àwọn aráabí náà tán ni wọ́n jọ ní àjọṣepọ̀ àwọn ọ̀gá kọ̀ọ̀kan tán ni wọ́n jọ ní àjọmọ̀ lórí ọ̀rọ̀ ìtàn gbàbọ̀dé fún Nàìjíríà àwọn náà ó mọ̀ lé ẹ̀mí arákùnrin yìí o ó kàn dàbí fíìmù tá a mọ̀ wò ni o ó ròyìn eléyìí tó ṣe náà iṣẹ́ tó ṣe ní Benin Republic wọ́n ṣe ń kó ráìsì wọlé pé kì í ṣe ráìsì nìkan rán ń kó wọlé pé wọ́n máa ń di nǹkan sínú ráìsì ara ibi tí àwọn Fúlàní herdsmen kankan yẹn ibi tó ti ń kó àwọn nǹkan ogun olóró wọlé rèé o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kí la wá ń gbọ́ lukarawa àwọn new terrorist group wọ́n ṣe dé Nàìjíríà sáà nìkan ló dé ni wọ́n dé togun-togun wọ́n dé tọ̀tẹ̀tọ̀tẹ̀ ni wọ́n dé ti àwọn ìbọn wọn àwọn ọ̀bọ wọn sì rèé mi rò pọ́n lè kó kọjá pẹ̀lú ara wọn ní bọ́dà wọ́n rìn kọjá bí èèyàn gidi nì náà ní kẹrù kankan dání wọ́n sì bí àlejò tó fẹ́ wọlé wá ṣe nǹkan Nàìjíríà láì mọ̀ wípé àwọn nǹkan ogun olóró àwọn ológun olóró wọ́n mọ̀ ogun olóró náà àwọn nǹkan ogun nǹkan ọjà ó ti lọ ṣáájú wọn ebi níjẹta yìí la ń fi fọ́nrán kan yìí nínú ìròyìn níbi tí àwọn ọlọ́pàá ti detect ibi tán kó àwọn àdó olóró kan sí tá à ń bá wọn wípé kí ló tẹ̀ ń fọwọ́ lásán kó Fisáyọ̀ Sóyọ̀ ń bọ̀ Ọlọ́run ó bá ń sọ o Ọlọ́run ó bá ń sọ o iṣẹ́ tó yàn láàyò yìí iṣẹ́ ńlá ni o ẹ bá ń ṣàdúrà fún Fisáyọ̀ ọmọ Yorùbá ọmọ yín ni. Can say for a fact the barriers of crude being lifted from the refineries daily. So it's not only the illegal oil bunkers who are thieves. Some of the people whose job officially is to supervise the process, their hands are not clean as well. So I don't see the situation improving anytime soon because what would be needed would be an overhaul the security apparatus. Inú mi dùn sírú àwọn nǹkan báyìí torí ẹ̀ là á ṣe ń gbé ká lè fi sínú archive kì í ṣe pé kákan rí nìkan ká fi pamọ́ torí orí ẹ̀rọ ayélujára ti di ilé ìfi kan pamọ́ sí fún àwọn ọmọdọ́mọ láti mọ̀ ẹ̀hún náà lẹ ti gbọ́ lẹ́nu Fisáyọ̀ yà á mọ̀ kó lórí rẹ̀ ní ìṣesùmọ́ ká tó kó lórí rẹ̀ ó sọ nǹkan kan ó sọ ó ní kí àwọn ọmọ Nàìjíríà tán bá ń parọ́ fún wọn wípé wọn ò ní jí epo wọn ò ní sí bọ́ńkà mọ́ wọn kò ní sí bọ́ńkà mọ́ wọn ò ní jí ráìsì gbé wọlé mọ́ wọn ò ní ṣe kinní kan oníkan rè tutọ́ rẹ̀ dànù. ó ní kò tí ì sí ìmọ́lẹ̀ ní ẹ̀yìn kò tí ì sí ìtànsán lẹ́yìn àtirọ́ Nàìjíríà wípé yóò dẹ́kun ìwà ìbàjẹ́ yóò dẹ́kun ó ní nítorí wípé gbogbo àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú kámọ̀dẹ́kun ìwà ìbàjẹ́ láwùjọ tán ń pariwo lórí ẹ̀rọ ayélujára lórí tẹlifíṣàn lórí amóhùnmáwòrán wípé àwọn ò dẹ́kun àbàjẹ́ ni àwọn ò dẹ́kun jíjí epo àwọn ò dẹ́kun nìkan ní ẹ lọ gbàgbé láwọn gan lọ́wọ́ wọn ò mọ̀ pàápàá jùlọ ó ní kì í sáwọn bọ́ńkà nìkan ó ní àwọn tó jẹ́ wípé wọ́n wà ń di epo gan lẹ́nu NPC àwọn nǹkan kan ó ní bàbá olè ni wọ́n
ó ní bàbá yálàyà olè ní gbogbo wọn. Ó ní so ẹ lọ tuntun ẹ̀ dànù. Wọ́n wá ní kí ni ọ̀nà àbáyọ. Ó ní total overhauling. Kí ni ìtumọ̀ total overhauling àti òmìnira táwa ń béèrè fún ń tà ń sọ rèé. Kò lè improve nínú ìwà olè yìí, kò possible. Ẹn tún lè ṣe ẹn tó nílé. Ó dà for example ní ìsìn ẹn tó nílé ó ya wèrè, ọlọ́run mọ́jà àní ya wèrè. Ẹn tó nílé kan ṣoṣo ó ya wèrè, ẹ wá ní ó dáa o, ẹ jẹ́ ẹ tún lé rẹ̀ sí, ẹ pé ẹ tí ẹ bá tún environment rẹ̀ sí. Gbogbo wa la sì mọ̀ tí wèrè máa ń ṣe. Wèrè máa ń da lérú ní máa ń sapàǹtì, yóò máa da gbogbo ẹ̀rú ni. Ẹ̀yin wá sọ wípé ẹ wá fi wèrè lẹ̀ ẹ̀ mójútó n tó rọ̀lù lọ́pọlọ. Ilé rẹ̀ lẹ̀ ń tún ṣe, ẹ tún lè ṣe pẹ́. Nígbò bá yá gan yóò sùn yín. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Nàìjíríà rí. Ẹni tó yẹ kán gún lábẹ́rẹ́ kán tún ayé ẹ̀ ṣe fúnra ara rẹ̀ tọpọlọ ẹ̀ bá wálẹ̀ kò ní í da lérú mọ́. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nu. Òun náà lẹ ti gbọ́ yan ní pápápá. Ẹja kó mẹ́ ẹja wá lọ sọ́dọ̀ bọ̀dà Yakubu Gowon. Wọ́n ní àwọn làwọn kọ lẹ́tà sí Abacha pé kó má pa Ọbásanjọ́ nígbà tí wọ́n mú sẹ́wọ̀n. Gowon ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú Abíọ́lá sẹ́wọ̀n kí ló dé tí wọ́n kọ lẹ́tà sí Abacha náà. Ìbá Abacha ló mú tó jẹ́ kán pa ìyẹn lẹ́nu sẹ́wọ̀n. Àbọ̀n fẹ́ràn Abíọ́lá. Wọ́n ní àwọn lókó bá Biafra tí òfin ṣe láyé ojúkú àti pé gbogbo wọn tí wọ́n ń yọ ayọ̀ lórí Nàìjíríà lónìí, àwọn bàbá yẹn wọ́n ní wọ́n máa tó lọ bá ojúkú àti Abacha níbi tí àwọn náà wà. Mo ní èèyàn kan ìwé ẹ̀wò irin kó pẹ́pẹ́pẹ́pẹ́ láyé. Àwọn sí àná ẹ̀sáyọ̀ ni a ti fi kọrin rí. Fi hàn mí aṣọ tí kò ní gbó, fi hàn mí òrùn tí kò ní wọ̀, fi yé mi o ènìyàn tí kò ní kú, tí kò bá sí o ẹ ronú ẹ pé wá dá. Wọ́n ti fi kọrin pé kò sẹ́ni tí ò ní kú, gbogbo everybody ló dágbádá ikú. Wọ́n ní gbogbo àwọn wọ̀nyí ni wọ́n sì wà wò nígbà tí wọ́n jẹ́ olórí Nàìjíríà nínú kakí. Nígbà tán wà nínú kakí tán jẹ́ olórí, wọ́n ní gbogbo wọn náà sì wà wò, wọ́n ní ìwà wọn ò dáa. Ìgbà wo ni mọ́pò ò ní kú? Lẹ́nu ọ̀sẹ̀ yìí tó kọjá yìí l'Ọbásanjọ́ ń pariwo pé wọ́n lòun fẹ́ kú, òun ò kú o, òun wà láàyè o, ẹ ń bá ro kúrò òun, ó ní yóò fọmọ rọ́pò ní o. Àwọn èèyàn dá padà fún pé bàbá ẹ máa di ẹrù yín, ẹ sá lè di mẹ̀túsẹ̀là sí ilé ayé. Àwọn gbàdúrà ẹ̀mí gúngùn fún yín, Ọlọ́run sì ti fi jíǹkì yín, ṣùgbọ́n kẹ́ ẹ lè lò gba ẹlòmíì mọ̀ràn mọ́gbà o. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Yakubu Gowon bó ṣe lóun tú bó ṣe lọ́lọ́run lòun láti tú Ọbásanjọ́ lẹ̀. A moment ago, I think we had a story, of somebody who was being decreed to die, and by God's grace, it wasn't. And a moment ago, our host, had said, I brought the greetings, of my wife to all of you here. And I want to sort of bring one story that you probably need to know. At that time, we were in Nigeria when the sentence was being done to General Obasanjo. And honestly, I feel so bad about it. The thing should not happen. Such a thing should not happen. Certainly, it must not be. And so I wrote a letter pleading with him. Please, God has put you there at that time, but do not go to the extent of doing what you wanted to do. And I had to send my wife with a letter to General Abacha in the middle of night, and she came to Abuja to deliver the letter that such a thing should not happen. I'm glad that soon after that, things changed. And not only that, he left prison and, of course, became our head of state. Now, it is something which only God, through prayers,
and sincerity. And I thank God that in the end, what happened is really that today we are here together to celebrate Jesus and to thank God for what he has done. ó náà lẹ ti gbọ́ yẹn jàre ẹjẹ́ kó ń bẹ̀ jàre kán mọ́ túra wọn lẹ̀ bó pẹ́ bóyá mo mọ̀ pé gbogbo àwọn tán dárúkọ tó ti di tán ti lọ́jọ́ lọ́hùn ní pé àwọn náà ó dára wọn àwọn méjèèjì ló rí àgbà ló bẹ́ẹ̀ ni ọlọ́run fún wọn lẹ́mìí gígùn àwọn òsì ní kọ́lọ́run pa wọ́n báyìí ṣùgbọ́n bó pẹ́ bóyá sẹ́ wọ́n fàyè lẹ̀ kò sí ẹni tí ó láyé lọ títí gbogbo ayé tán ti à ń ráyé gbé wọ́n ti ráyé gbé kò sí ń tẹ́ ẹ fẹ́ dánwò nàìjíríà tálágbára ń dánwò tírú àwọn eléyìí ò dánwò rí tàbí ṣùgbọ́n agbẹ́ ọ̀dájú náà wà wọ́n ti bóyá míì ti ẹ̀rù pé òun ò ní kú ni wọ́n máa ń rò pé bóyá forever ni wọ́n sì mọ̀ pé ara lè le ó lè wọ́n sí wọn bí ààrẹ ṣùgbọ́n ọlọ́jọ́ máa dé lọ́jọ́ kan àwa gbàdúrà ẹ̀mí gígùn fún wọn o torí ẹ̀ ń bá fẹ́ èèyàn fẹ́ rí tí ẹ̀ náà dà ṣùgbọ́n kò sí bó ṣe lè gùn tó ẹ̀ ń lò òka gbẹ́kúdè gan ńgbà tó yá tí ò fẹ́ kú mọ́ wọ́n gé ka ọwọ́ rẹ̀ òka sì ti jẹrà mọ́ ẹran ara wọ́n wá títí wọ́n rí wọ́n ságé gbogbo òka pé yóò jẹ́ kan mbẹ̀ ńgbà kan ta wọ́n lólobó wọ́n jẹ́ ọ̀pẹ̀lẹ̀ lulẹ̀ pé ẹ bá wa kí ló dé gbogbo àwọn ọmọ ti ń kú mọ́ ìyá ẹ̀ lójú mo sọ̀rọ̀ ẹ̀ fún yín Mọ̀dẹ́kẹ́ ọmọ ti kú wọ́n sì darúgbó wọ́n dàgbà tán fi kú kí ló wá ṣe ìyá yìí yóò rẹ̀ lónìí kẹ́ẹ̀tún tó rí tó bá fi dọ̀la ìyá tún ti gbé pò yóò ti gbé pò jáde tí ó wà á mọ́ ṣe gáǹta ìyá sẹ́yìn lẹ láyé ni ìyá ní kò yé ń wo ó sunkún omi ò yọ lójú kò lè sunkún mọ́ ọmọ gan ti dàgbà mọ́ ìyá lọ́wọ́ great grandmother wọ́n bá rí i pé a ní nǹkan kan fi sóòka ìyá ò rántí mọ́ kí lẹ fi òrùka wo lẹ fi sí ka lẹ fi sọ́wọ́ ìyá ò rántí ká wo lẹ fi sí wọ́n wo ọwọ́ ìyá kò sí kankan àsòrùka máa jẹrà mọ́wọ́ òrùka ẹlẹ́lọ̀ ó ti jẹrà mọ́nú ọwọ́ àfìgbà tán gé gbogbo ẹ̀ ìyá tó jùlẹ̀ kò tí ẹ̀ pèsè jú mélòó tí ìyá fi jùlẹ̀ sáwọn tó gé ọwọ́ láwọn ní ìkà ni wọ́n kàn fi ìyá lẹ̀ àbí kílẹ̀ lérò ẹ bá ń kèrò yín ntẹ bá ń lérò ńbẹ ẹ bá ń kọ sáwọn tó gé ọwọ́ yẹn wọ́n ṣèkà àbí kàn fi ìyá lẹ̀ ẹ bá ń kọ torí ẹ mọ tán fi ṣe òrùka ẹlẹ́lọ́ o ẹ mọ iye orí gbígbẹ orí tútù tí tó di ẹ̀mí ìyàmú o tán sọ̀rọ̀ sí o ó dáa ní báyìí ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn agbẹnusọ ààrẹ Tinubu wọ́n láwọn ń retí pé kán ta ọjà wọn dáadáa kán mákẹ́ẹ̀tì ìjọba ààrẹ Tinubu dáadáa mo wá ní kí ló wà ń bẹ̀ téèyàn fẹ́ mákẹ́ẹ̀tì bọ́jà bá da kò ní ìdí ẹjọ́ wẹ́wẹ́ bọ́jà bá ti da fúnra rẹ̀ ní ó mákẹ́ẹ̀tì ara rẹ̀ èwo ní ọ̀nà bá ń jẹ àwọn agbẹnusọ ààrẹ ò mákẹ́ẹ̀tì tó wọ́n forí lórí kí ló kàn wá pẹ̀lú yẹn in fact bí ìjọba bá ṣe dáadáa kò ní ìdí agbẹnusọ kò ní ìdí mákẹ́tà iṣẹ́ ó rọrùn fún agbẹnusọ tó bá tiẹ̀ máa wà ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ agbọ́bọ̀ ṣe jíròrò náà Ìgbò àtọmọ Yorùbá náà tàkúrọ̀sọ ẹjẹ́ àjọgbọ̀rọ̀ wọn make sense gan mo fẹ́ ká fi kọ́gbọ́n èmi náà mọ̀ jálù láwọn àárín kọ̀ọ̀kan. First of all, the question of optics. If you have a company and that company has 5 spokespersons, a company that's sending one product into the market, what will they all be saying? You might decide to separate the product and say, so you talk about this aspect, this one talks about this aspect. But the point is, it is presumed they will all meet. And the question for me is, what will be the clearinghouse for these 13 people? I don't sense there's going to be any. So whereas you can't deny the right of the president to appoint so many people, you can't deny the right of the president to say that these are the official spokespersons for the presidency. The observer has a right to wonder. If there is a minister of information, the presumption then is that that minister is just on national communication and this one is the presidency. So what makes it necessary to have that many people? That is the part I don't understand. So from the angle of public relations, you ask yourself, will they be addressing different publics? Is the same public? The same Nigerian public. And if what we've seen so far is anything to go by, what one sees is that one person or the other has something to say about government
and goes on with it. Another comes with noted contradiction. So there's genuine concern about the presumed, what is to be gained by this? That's what I don't understand. But I think there's a plus in the redesignation. Okay, by that designation, you then say, okay, this one is only communicating policy. But that would create for me the trouble of having to listen to several people before I understand what government is doing on any particular issue. So the optics are not very exciting. The perception of national communication. Remember, I was once the special assistant to the Minister of Information and National Orientation. Yeah. At that time, some of the parasites. You see, national communication comes from a pool of information centers all over the country that feed into the Federal Ministry of Information, and the minister stands at the head of it. That's why you speak of FICs. That's why every press secretary in a government agency is what you call a resident information officer sent there by the Federal Ministry of Information. Right. How will all of this play together? It's going to be somewhat distracting, I suspect. As a southwestern person, the first newspaper house in Nigeria is Wiro in Abeokuta. The Ibadan, Lagos, Ogun axis is where you have the middle level, high level owners of bylines and the people who own the columns. That's there. And Ashadwala Tinubu, the president now, is one of those politicians, if you like, who has invested heavily in the media. He has enough titles. He has enough television outfit. I am disgusted. First of all, that's a very strong word. Yes, I know. It is. I'm disgusted in the sense that there are mistakes you expect a novice who doesn't understand these things to make. You don't expect that from someone who has been governor in Lagos. I know because when they were in their second term, I was a special advisor to the governor of Ogun State, on media. And I used to cross swords with Dele Alake in those days. And I know how tight their media outfit is. I know a lot of strong people and strong voices that have managed the complexity of his media, even in the midst of crisis when he was having both his academic issues with Ganifa and me, the ones he had with Obasanjo and all that. Why will he become president of Nigeria and begin to say that putting together a media team is such a cacophony of strange fellows? And I'll tell you why. Right. Number one, on whose table does the buck stops? Who clears it, like my brother mentioned? Yeah. The other question is that if, for instance, there's a breaking news in Nigeria and CNN wanted to talk to someone, who do they call? That's even mild. The third one is, imagine for a second that there is a communication crisis that they all now need to go to television or whatever to speak to. And then maybe, engages as the alternative speaking head against one and defeats him. I engage against another one, let's say the person defeats me. And another person engage against the third one, and there's a draw, sort of. Let's just put it that way, like a debate. What do you think you have communicated to the people? Nothing. Put that aside. The other thing is that, you see, you can ask yourself, the United Nations is a very big, humongous bureaucracy. Yeah. Do they have a cacophony of 1 million people calling themselves spokesperson? The presidency of the United States of America is also a very big government where they are just, the new president is saying they want to cut it down with do you think they have so many spokespersons? What they don't understand is that there are about 4 keys that they must remember all the time. We need to educate them so that they know that we don't hate them. We just want them to do the best for their country. They need people that will do spokesperson interface. They need people that will be gatekeepers on their social media and all of that. They need people that will design the firewall to ensure that if something comes up for their policy, they need people that will do the media management and the metrics. They need people that will do orientation-related persuasion. The world has gone out of this business of talking attack dogs. You know why? Because communication now is consumed and delivered at such a micro level that young people don't even have the time. The believability is the most important. Isn't that the argument? Èèyàn mi ṣe ti gbọ́ àríyànjiyàn láàrin àwọn méjèèjì. Wọ́n ti sọ wọ́n ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán kó jọ. Wọ́n ní kò sí nǹkan kan tí ó ń jáde lẹ́nu tó dàbí alára. Ṣùgbọ́n n táwa ń sọ ni wípé ìṣèjọba gangan tí ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ayé àwọn ti dáa. Ó ní òmùsẹ̀ rọrùn fún gbogbo agbẹnusọ. Lè jáde kẹwàá mọ́ ṣàgbẹnusọ lórí irọ́ kó jẹ́ pé ojoojúmọ́ lẹ́fí àtàkì àwọn èèyàn tán bá sọ̀rọ̀ sọ́gà yín. Ṣé ẹ̀yin ò ní iṣẹ́ tán ràn yín àbí láti convince àwọn ọmọ Nàìjíríà pé ọ̀gá yín ṣiṣẹ́ kẹ́ ẹ sì fi iṣẹ́ tọ́gà yín ṣe kẹ́ ẹ fi hàn ọmọ Nàìjíríà. Iyún gangan níṣẹ́, ṣùgbọ́n nígbà tí ò wá ṣiṣẹ́ gan tí ò sí àbájáde àṣeyọrí kankan láti ẹnu iṣẹ́ yẹn, bóò náà sì rọrọ̀ sọ torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ń ráàyè tán fi ń dá àwọn tí ń àtáàkì wọn lóhùn. Àwọn èèyàn ò sì ní yé àtáàkì nítorí wípé ebi ń pa àwọn èèyàn, ara ń kan wọ́n. Everybody
ló ń kanra mọ́ra wọn báyìí Nàìjíríà. ó dáa ẹ káàbọ̀ náà lẹ ti gbọ́ yẹn o àwọn ò retí marketing kankan lọ́dọ̀ wọn tiwa ni wípé òmìnira sàn án. ó rà ní pápákọ̀ ẹja àdó ilẹ̀ haúsá o láìpẹ́ ìlàmúròyìn wà fún yín pé Ndume ó fẹ́ẹ́ gba deputy senator létí abalájọ ọ̀rọ̀ iṣẹ́ wa ń yé mi ní o lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ ilẹ̀ haúsá tán yarí fún deputy senator yẹn lórí ọ̀rọ̀ bíìlì owó orí tó ń gbèsè ààrẹ Tinubu lẹ́yìn wọ́n sọ̀kò ọ̀rọ̀ sí nínú open letter tí wọ́n kọ ránṣẹ́ sí abalájọ tí Akpabio fi sá lọ ó pòórá láàrin wọn pé ó yá gbé gáfù lé Barau Jibrin lọ́wọ́ pé ṣé bí wọ́n ní deputy senator president ó yá jókòó bí iṣẹ́ kàn ọ́ ó fi ṣe ọmọ náà láàrán síná ẹjọ́ fèsì ara yín ẹ̀yin náà tìlẹ́lẹ́ẹ̀fẹ́ kínní. lọ́rọ̀ kan àwọn yúùtù ti wá dá padà fún Barau Jibrin báyìí wọ́n wá kọ open letter sí ẹjẹ́ nsáré kà fún wọn ní an open letter signed by Ali Mohammed Idris and Abdul Lafiz Garba, President and Secretary respectively of Northern Youth Assembly. The youth said yesterday that Jibrin's position on the bills doesn't represent the interests of the North. wọ́n láwọn kọ́ làwọn ránṣẹ́. The letter read, the Northern Youth Assembly, Majilasa Matasa Arewa, on behalf of the 19 Northern State leadership of the Assembly, wishes to express our unequivocal disappointment and dismay in you. Èmi kọ́ sí Jibrin ni o, wọ́n ní àwọn wá disappointed nínú rẹ̀ o. Following your action towards the scaling for the second reading, ìyẹn sì ti scale through second reading, ìyẹn bíìlì yẹn. Ó ti scale through second reading, wọ́n ní òun ló sì fà á. Wọ́n ní of an evil tax reform bill. Wọ́n ní evil tax reform ní kí ló ń pè ní evil nǹkan burúkú tó tọwọ́ devil wá tó tọwọ́ devil wá mò ń kálò ló ń bẹ̀ tó tọwọ́ devil wá wọ́n ní nǹkan burúkú gbáà ni wọ́n ní bíìlì burúkú bíìlì òfò bíìlì àdánù bíìlì òkùnkùn. Ààrẹ Tinubu náà ń bá wí wọn gbogbo àwọn 19 northern state àwọn àgbààgbà wọn ò sì sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ wọ́n náà ti àwọn youth wọn lẹ́yìn ó dọjọ́ tí àwọn tilẹ̀ Yorùbá náà bá bẹ̀rẹ̀ sí ní ti àwa youth lẹ́yìn wọ́n náà tì wọ́n lẹ́yìn. Wọ́n ní which will certainly undermine the north àwọn ló máa kó àbùkù kó ẹ̀rẹ̀ bá àwọn Haúsá and further relegate the region economically and commercially. Wọ́n lòun ìwọ̀ wá rè ń sọ yes those who say yes ló wá rè gbèsè lẹ́yìn ló tún bá Ndume ẹ̀já sí lórí bọ́dà rẹ̀. Ààrẹ Tinubu ti fọ́pọ̀ mọ́yọ̀ láàrin wọn mo ti sọ pé ṣe àní àwọn náà forí ara wọn gbára wọn tí gbogbo ẹ̀ ó fi dojúrú ti rí gbogbo ibi tí kọ́nà kínní ti ń wá àwọn yúùtù kan náà kórajọ pọ̀ wọn náà fẹ́ kí wọ́n rí néèmù Nàìjíríà àwọn fẹ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn àwọn èèyàn wọn kan ò fẹ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn bẹ́ẹ̀ náà ni dadi kínní náà jáde àwọn náà ní ìyẹn bàbá Fágbèmí Lateef tán jẹ́ Minister of Justice àti Attorney General Federation àwọn náà ní ọ̀pọ̀lọpọ̀ òfin tán ń lò Nàìjíríà ó ti wà outdated ṣé wàá rí gbogbo àǹjúwe Nàìjíríà ni ò mọ ibi tán ń lọ gẹ́gẹ́ bí orin bàbá Aláfiwọlé níbẹ̀rẹ̀ ètò wọ́n ní your support for the passage of the proposed evil tax reform bill put forth by the Tinubu administration is the highest order of your insensitivity to the economic and commercial plight of your constituency, Kano State, and the entire northern Nigeria. As representative of the northern Nigerian youth, we believe the proposed tax reform bill in its current form will surely disproportionately affect the economic livelihoods and aspiration of our ẹ̀rípọ́n gbóhùn sókè níbi tí àwọn Afẹ́nifẹ́re ti gbẹnu dákẹ́ tó ń wòran lórí ọ̀rọ̀ bíìlì ẹ máa gbé wá ẹ wá kó táàsì lé àwọn ọmọ wa lọ́rùn kò sí tí fi ń ṣèyàn túmọ̀ ẹ̀nìyẹn o làwọn north náà ti ń gbóhùn sókè yìí o Yorùbá ó dá ẹja mẹ́nu kò ń bẹ̀ ṣùgbọ́n olóye ní òye yóò sì yí àwọn ọ̀mọ̀ràn náà àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú rẹ̀ yóò dodidi o. ó dá ilé táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí ó náà ní ti ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Niger o níbi tá a sọ pé a mú update wá fún yín níbi tí àjọ NEMA ti fi léde wípé èèyàn 54 ló kú o àti wípé àwọn sì ń wá èèyàn tó lé ní
ọgọ́rùn-ún báwọn ṣe ń sọ̀rọ̀ yìí àní sọ̀rọ̀ púpọ̀ lórí ilé ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ìkan nínú àwọn tí ọ̀rọ̀ ìṣojú tí wọ́n jọ jẹ́ awakọ̀ ọkọ̀ ojú omi níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tá a bá paradì àwọn ọmọ dágbére fẹ́yìn wà lónìí. Some people that they are going to Kacha market. So we have many people and many boats that is going to Kacha market. So in one passenger's boat now have accidents with a big hood. So they have enough of people in that boat. And we have many that we lose because the boat have people more than 200 and something. When the boat reach on top of the stick is where the boats have problem. And it burst from the down to inside of the boat and a lot of water come in. So the driver now struggle, try and best for some to escape. But as the water already come into the ship and the ship sink, we try ourselves, bring some out. Like me, I bring like 3 women, 3 boys, that is 6 people. Then I pack some of their things. That time, no more engine boat to help them. We are just using these hand boats that we are driving with our, Copado. That is what we use and help them. But before the engine boat come, we have lost everything. We have lost everything. That is what we do. The one that we saw alive, we took them. The one that dead, then sink under the water. Then the water took them away. Then didn't wear anything and they didn't have any safety like normal clothes, like the way we wear normally. Going to market, going to mosque, church, anything like that. That is how they dressed. So that is what even make them, they die a lot. This incident happened, there is a boat coming from a community in Kogi State, which happened to be 2 boats, one loaded with people, the other one loaded with loads. On their way coming, they now crash down into a large portion of a tree in the water, which most of these boats coming along with people get capsided. ṣe ni láàánú wípé láàrin àwọn tí wọ́n ti gbókùn wọn jáde náà ti sin sí èbúté lẹ́yìn ẹ̀bá odò àwọn nǹkan dọ́kúmẹ̀ntì wọn nǹkan àmì ìdánimọ̀ wọn náà lè rí tí wọ́n mú jáde tán rí mú jáde o ó mà ní agbára o wọ́n ní gbogbo ẹ̀ náà sọ fún àwọn òbí wọn ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tẹ́ rí orí kó àwọn yọ tí wọ́n fi bá omi lọ àwọn tẹ̀ ń wò yìí. òun náà lè ti rí yẹn káàbọ̀ padà o kọ́lọ́n fòfò rẹ̀ mí o wọ́n sì wá àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ló life jacket wọ́n ló nǹkan kan àní báwọn èèyàn ṣe ń kúkú ọ̀wọ̀wọ̀ Nàìjíríà bí ìgbà tí wọ́n mọ̀ọ́mọ̀ rè para wọn ni eléyìí gan ò yàtọ̀ sí pé èèyàn para ẹ̀ suicide mission lélẹ́yìí ò yàtọ̀ sí pé èèyàn para ẹ̀ bó lẹ́ẹ̀ ṣe wọkọ̀ ojú omi mọ̀ ni o sì mọ̀dọ̀ owó ẹ̀ bó o mọ̀dọ̀ owó ẹ̀ gan ó níbi tí nǹkan ò jàbá ó ti ṣẹlẹ̀ lórí omi tí ẹ̀mí rẹ̀ ó gbé àwọn ẹ̀mí tó wà nínú omi gan wọ́n lè fa orí wọ́n lè ṣẹ́jú mọ́ àwọn náà wà wọ life jacket tó tiẹ̀ lè dé at least bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ kú yóò mọ̀ wọ́n bá overload over 200 kìíní kan yìí náà wọ àwọn bóòtù yẹn. ìjọba Nàìjíríà sì rèé kọ́lọ̀ ń jẹ́ kán rántí bá wọn kẹ́dùn wọ́n àti bá wọn kẹ́dùn tán ní ìsìn on your own ni o Israel to thy tent. ó dáa ní rí jù báyìí lọ lónìí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o lé ní ọjọ́ kìíní oṣù kejìlá ọdún 2024 ara rẹ̀ láàfin lónú oṣù yìí o ìbákúbà ò ní bá sínú ilé wa o kò ní má dírẹ́sì ilé yín ìbànújẹ́ ò ní bá sínú ilé ẹnìkọ̀ọ̀kan wa gbogbo ẹni tó bá wà lórí ìdùbúlẹ̀ àìsàn kọ́lọ́hún ọjọ́ òní kó fi atẹ́gùn oore torí ìtumọ̀ 12 òǹkà kejìlá ní perfection in the spiritual realm perfection ní kọ́lọ́hún jọ kó wá bá perfect gbogbo àìṣedéédé nínú ayé wa nínú àìlera nínú àìní nínú gbogbo ohun tó wù nínú ìgbéyàwó kọ́lọ́njọ́ ọlọ́jọ́ òní kó bá a fosù yìí kó bá a fi perfect ẹ̀ gbogbo ìbànújẹ́ kó bá oṣù kọkànlá lọ ó tiẹ̀ ti bá a lọ ẹ nígbàgbọ́ ẹ̀ kẹ́ ẹ mọ́ retí ayọ̀ yín ó dá o ayọ̀ náà láàmú fi pọ̀ tiẹ̀ ibà ròyìn náà ní ibà Yọ̀mídé ibà panilẹ́rìn èmi náà ní ibà Kanjú Abẹ́ǹkò èmi náà ní ibà rìn gínìgínì tí kú mi àti kú yù mo ti rìn gínìgínì ẹ̀jẹ̀ ń bọ́ fìlà ilẹ̀ mo ti rìn gínìgínì báyìí ẹ̀yin náà bá ń fi rin àwọn olólùfẹ́ yín gínìgínì ẹ bá ń fi rin wọ́n gánigàní ibà kéde fún Yorùbá nation á pàdé lọ́la lágbára Ọlọ́run tó dá wa sí wọnú oṣù yìí yóò tún já rí ìparí oṣù láyọ̀ àtàlàáfíà kẹ́rẹ́kẹ́rẹ́ ọdún tuntun wọlé bọ̀ nìyẹn ọdún tuntun tó ń bọ̀ lọ́nà bàbá jò sojú ẹ̀mí wa káboyún ilé kan bítíbitire àgàn kan tọwọ́ àlàbùsù àwọn ọmọdé káìsàn mọ́ pa wọ́n ṣé mo ti gbé lura mo sá kọ́ bàbá jò sojú ẹ̀mí wa
á sọdún mọ́dún bí àwọ̀ àsọdúnmọ́dún, á sọdún iná bí àwọ̀ àsoròmọ́rò, àní pẹ̀dín. I see you tomorrow. And remember that I love you. Yes, I do. Bye for now.